Mr. Fatai ẹjọ́ mo ní ìbéèrè fún yín sá ẹjọ́. Torí pé ẹ̀yin ti ń fi àlùkùránì play game lẹ́ẹ̀rin ara yín ni. Ẹjọ́ mo ní So ìbéèrè fún yín. àti ẹlẹ́bọ àti eléyìí tó kúrò nínú mùsùlùmí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ parapọ̀. So kí lẹ fẹ́ wá kà nínú àlùkùránì náà tó tún fẹ́ kó jọ ẹ̀yin gan fúnra yín lójúmọ́. Mr. Fatai ṣé mo lè bí ní ìbéèrè ẹyọ kan sá ẹ má bí. Mo gbọ́ yín. Alright ẹ ṣé mi tí n bá ti bí ní ìbéèrè yín náà ni màá bọ́ sílẹ̀. Ẹjọ́ mo kàn fẹ́ kẹ́ bá mi ṣàlàyé nǹkan márùn-ún ẹyọ kan tí ṣàìtọ́nù tó ṣe tí a fi lè pè ní èèyàn burúkú nínú Qur'an ní nǹkan márùn-ún péré tí ṣàìtọ́nù ṣe tá a fi lè pè ní èèyàn burúkú. Torí gbogbo nǹkan táwọn èèyàn sọ wọ́n ní ṣàìtọ́nù ò da èèyàn burúkú ni kò ṣeé tẹ̀lé. Kí ni nǹkan márùn-ún pàtó nǹkan márùn-ún tó ṣe tá a fi lè sọ pé èèyàn burúkú ni? Nǹkan tẹ́lẹ̀kìíní tó kọ́kọ́ ṣe ni pé tí àkọ́dì bí Qur'an ṣe sọ wọ́n sọ pé ìgbà tí wọ́n sọ pé Ọlọ́run sọ pé òun fẹ́ dá èèyàn èmi àti yín pé wọ́n fẹ́ dá èèyàn so that àwọn màláìka kọ́kọ́ contradict sí pé no pé náà fẹ́ dá èmi ò sí ńbẹ̀. wọ́n fẹ́ dá Ádámù. Ẹ̀yin náà fẹ́ dá o ẹ̀yin náà fẹ́ dá. Ẹni sùúrù ṣebí ẹ̀yin lẹ béèrè question wọ́n ní wọ́n fẹ́ àwọn dá ò sí ńbẹ̀ ẹ sọ pé ńgbà tó fẹ́ dá ẹ̀yin wọ́n ní wọ́n fẹ́ ẹ sọ pé ńgbà tó fẹ́ dá ẹ̀yin àwọn ò sí ńbẹ̀. ṣe ìran nǹkan tẹ̀yìn proof báyìí pé Ádámù kọ́ ló dá wa yes Ádámù kọ́ ló dá wa Ádámù kọ́ àwọn ò wá látọ̀dọ̀ Ádámù ẹ̀yin kí lórúkọ bàbá ńlá ti fámìlì yín ló wá látọ̀dọ̀ Ádámù. ẹja mi sí kí lórúkọ bàbá ńlá ti yín nílẹ̀ Yorùbá ó yá ẹja mi sí. fámìlì yín ló wá látọ̀dọ̀ Ádámù ẹ kọ̀ntínú lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ má yà sọ́dọ̀ tiwa ẹ sọ pé àwọn ìran yín tó wá látọ̀dọ̀ Ádámù nígbà tó fẹ́ dá yín mo ní kí ni tiwa nílẹ̀ Yorùbá kí ni tiwa nílẹ̀ Yorùbá ó ṣàyẹ káwa náà ní tiwa. àwọn ṣe nǹkan kan náà ẹ̀yin yàtọ̀ ẹ̀yin Allah ló dẹ́ yín Allah ló dẹ́ yín so ẹ sọ ti yín ẹ má sọ tiwa ẹ fi wà wálẹ̀. question tẹ́lẹ̀ béèrè lọ́wọ́ mi ẹni kí ni èṣù ṣe tó jẹ́ pé wọ́n fi wá kó wàhálà sí lórí. èṣù bíi ti báwo ń bolẹ̀ tí léṣù ṣọ́kọ̀lọ́ máa yí pé ta ń bolẹ̀ tí léṣù ta ló dárúkọ èṣù. ṣàìtọ́nù ẹ ti bóun náà léṣù òun náà là ń pè léṣù. òun kọ́ léṣù ìyàtọ̀ wà ń bẹ̀. èwo léṣù èwo ní ṣàìtọ́nù. rárá ẹni sùúrù sà ẹni sùúrù èṣù ni bàbá ńlá bàbá tiwa nílẹ̀. ọkọ̀ ṣèitán lé ní ìsìn ìbò lẹ́nu. ṣàìtọ́nù wọn kọ sínú Kùránì pé ó ṣe nǹkan burúkú. èmi ò èṣù ibo ní ìdílé tiẹ̀ ibo ní ìdílé tiẹ̀. bàbá Fatai tẹ bá fẹ́ sọ̀kò ṣèitán tẹ bá fẹ́ sọ̀kò fún ṣèitán lé ní ìbò lẹ́ máa lọ. bàbá Fatai tẹ bá fẹ́ sọ̀kò fún àṣetánì ìbò lẹ́ máa lọ. Mẹ́kà. so kí lẹ wá ń sọ pé èṣù nílẹ̀ Yorùbá fún ó yàtọ̀ náà ìyẹn lásán ó yẹ kó ti sọ fún yín common sense ti sọ fún yín pé ṣàìtàn kò sí nílẹ̀ Yorùbá tẹ bá fẹ́ sọ̀kò fún ṣàìtàn tẹ fẹ́ pe ṣàìtàn sìn ẹ máa kówó ẹ máa wọ plane ẹ máa lọ gba visa. ṣe rí ọ̀rọ̀ yín ẹ̀yin náà ti sọ tẹ́lẹ̀ pé ẹ ṣìnà ni gbogbo system ẹ fẹ́ pẹ́ ti kakura ẹ bẹ́ẹ̀ kakura ṣe rí gbogbo system wọn tí wọ́n ń lò ń bẹ̀ yẹn kò sí lè tẹ ẹ mọ̀ ń bẹ̀. bàbá Fatai wàhálà ti dé. bí ọ̀rọ̀ òkúta wáyé ẹ sọ pé ẹ kọ́ bàbá Fatai ṣe wà ń bẹ̀. mo ń gbọ́ yín. wọ́n ti ṣàlàyé fún ilé ẹ̀kan nípa bí Allah àti Ọlọ́run bó ṣe jẹ́ táwọn méjì dẹ́ yàtọ̀ síra wọn ó dẹ̀ yẹ kí ó yẹ kẹ́ ní kí wọ́n fún yín lẹ́rìí so torí pé ohun kan tẹ́yìn sọ láti ẹ̀kan náà ẹ̀ rí i pé orí yín lẹ̀ ti ń sọ ìròrí tí yín ni àlàtẹ́lá ṣe understand. kì í ṣe pé ìròrí tèmi ni. ẹ máa gbọ́ ẹ fún alẹ́ rí kankan láti ẹ̀kan. ibi tí mo wà wọ́n ń ṣe ọdún àlùjọ̀nù wọ́n ń pè ní Halloween tẹ́ ẹ̀ bá já sí àgbọ́lé ni àwọn àlùjọ̀nù ni wọ́n ń ṣe ọdún fún ẹ̀rọ ok mo fẹ́ wá béèrè question kan lọ́wọ́ ó yé wa bàbá Fatai ẹ ṣe sùúrù ẹ. mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ṣé àwa èèyàn nìkan ló wà lórí ilẹ̀ ṣáwọn àlùjọ̀nù ò sí ni. sẹ́yìn tí bá wọn pàdé rí ni. ní gbogbo ọ̀nà. so mo ń bèrè ṣé àwa nìkan ló wà lórí ilẹ̀ ni. ẹ ṣe sùúrù bàbá Fatai. ṣé nínú ayé tá a wà yìí àwa nìkan la wà nínú ayé ni. ẹ ṣe sùúrù. wà lọ gẹ́ra ní o. ẹ calm down bàbá. ṣe rí kan tó àlùjù screen yẹ. Fatai wọ́n ní ṣe rí nǹkan tó kọ yẹ́lò kí náà kọ ní yẹ́lò sójú screen yẹn tó fi yẹ́lò kùn kẹ́rí. big screen yẹn ṣe kan ti ọkọ kàtí big screen ṣe rí bàbá Fatai àbí Fatai Yusuf mo ń ṣe mistake ni ṣe rí nǹkan tó wà lójú screen yẹn. irọ́ mi ò rí. níbi white screen tó tóbi yìí ẹ̀ rí nǹkan tó wà bẹ́ẹ̀. ta ló sọ pé ó kírètì kínní. ẹ bá wa ẹ kà síta ká gbọ́ so ká wá padà sórí ọ̀dọ̀ Allah yẹn ẹ kà síta káwọn èèyàn gbọ́ yín ṣe máwọn tó ń wòyìn pọ̀ wọ́n dẹ̀ ti ń lẹ́nà tẹ̀. ẹ̀yin lẹ́ máa kà tí mo máa gbọ́ èmi ò mọ̀wé kà.
Ìdá báwo ló wá ṣe mọ̀ pé à ń parọ́ láti ẹ̀kan so bàbá ẹ̀dá ẹ jẹ́ ká ka kínní níwọ̀nba so mo fẹ́ ká wá pẹ́ sí ọ̀rọ̀ àlá yẹn because bàbá yẹn ti rí náà wọ́n ti rí màláìka lójú àlá so no ẹ bá gbọ́ ìbéèrè ni pé does pé ṣé gbogbo àgbáláyé gbà nípa pé Adam and Eve ń pé ṣé Adam and Eve ń pé ṣé Adam and Eve ló dá gbogbo ayé according to nǹkan tẹ́ ẹ sọ lálẹ́ ìfẹ́ta ni bàbá yín so nǹkan tí wọ́n sọ lélẹ̀ ẹ máa gbọ́ ṣé ó yẹ máa gbọ́ o nípa ti Arab lélẹ̀ wọ́n ní no Arab and religion did not have an Adam creation story before the arrival of Islam. wọ́n ní bẹ́ẹ̀ kọ́ o wípé àṣà àti ìṣe àwọn Arab kò ní Adam and Eve kò ní ìtàn Ádámù àti Éfà kí Islam tó gbé. màá tún túbẹ̀ yẹn sọ wọ́n ní bẹ́ẹ̀ kọ́ o ìtàn àṣà àti ìṣe àwọn Arab kò ní ìtàn Adam and Eve kí Islam tó bẹ̀rẹ̀. ìyẹn àkọ́kọ́ so màá wá gbé ẹlẹ́ẹ̀kejì wá pé ṣé gbogbo ayé ṣé wọ́n bá bàbá fata ẹ jọ ẹ bá mute ẹ máa sọ̀rọ̀ létà tá a bá ti ka ṣe mọ̀ pé Quran là ń kà ẹ ó yẹ kẹ́ ẹ bẹ̀rù Allah dákùnlá ẹ mute tá a bá ń ka Quran ó yẹ kẹ́ ẹ máa ṣe àmì ni kò yẹ kẹ́ tún máa fi kíní yẹn parí ẹ mute bàbá ẹ jọ bá mute wọn wọ́n respect Allah náà ẹlẹ́sìn Allah ẹ respect Allah ẹ mute jàre tálà bá ń sọ̀rọ̀ ó yẹ kẹ́ gbẹ́nu dákẹ́ ni. Dá Yusuf ó wà mí báyìí fún ọlẹ. ta lè lè báyìí. talẹ̀ yín Allah ń sọ̀rọ̀ ẹlẹ́wà ń bí ta ni yín màá sọ̀rọ̀ sí bí Dr. Sarafadeen ṣe máa ń sọ̀rọ̀ taniọ́ Allah ń sọ̀rọ̀ òǹgbẹ́mú taniọ́ sọ onídọ̀tí lásán yìí. so now nípa pé ṣé Adam bàbá yìí ẹ ṣe sùúrù ẹ kàn drop yín ni ẹ máa ṣe sùúrù tẹ́ bá ti join kínní tẹ́ máa pé yẹn má dá sọ̀rọ̀ so pé ṣé ìtàn Adam ṣé gbogbo ayé ló gbà wọlé pé Adam ló dá gbogbo ayé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe claim tẹ́yìn náà dẹ̀ sọ pé àwọn bàbá yín so now answer sí ìdáhùn yẹn ká tó wá wọnú Quran ó ní no the creation of ṣé àbẹ́ ìdáhùn bẹ́ẹ̀ ó ní no the creation story of Adam and Eve is not universally accepted. wọ́n ní bẹ́ẹ̀ kọ́ o wọ́n ní ìtàn pé Adam and Eve ló dá gbogbo ayé kọ́ ni gbogbo ayé kọ́ ló gbà o. The story is central to the creation myth of the Abrahamic religion. wọ́n ní ìtàn yìí wọ́n ní láàrin àwọn ẹ̀sìn mẹ́ta kan tó ń pè ní Abrahamic àwọn tí ìṣẹ̀dá wọn tó common tí Abraham common láàrin àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àwọn nìkan náà gbà á. Which are Judaism, Christianity and Islam. tí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà tó dẹ̀ jẹ́ Judaism, Christianity àti Islam tó gbẹ̀yìn Islam ló gbẹ̀yìn àwọn méjèèjì yẹn ti ṣẹ̀gbọ́n Islam. But interpretation varies significantly. ṣùgbọ́n bọ́n ṣe túmọ̀ ìtàn náà ó yàtọ̀ síra wọn láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Even within this faith. ní àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ ni. The story is not part of the belief system of other religion. wọ́n ní ìtàn yìí kò sí lára ìgbàgbọ́ tàbí nǹkan tá a lè pè lẹ́sìn àwọn ẹ̀sìn míì. And is scientifically unsupported. wọ́n ní kò dẹ̀ sí ẹ̀rí tó bá ìgbàlódé mu ẹ̀rí àrídájú téèyàn lè sọ pé tí ètò sáyẹ́ǹsì gan tún fọwọ́ sí kò sí ẹ̀rí ìtàn yìí kò sẹ́rí ẹ̀. so ẹ ṣeun so ìyẹn nípa pé Adam and Eve tẹ́ gbé wá torí pé ẹ jẹ́ mùsùlùmí ni wọ́n kàn pàtàn yẹn fún yín wọ́n parọ́ fún yín ni bàbá so nípa ti Allah tí wọ́n ń ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan bí bàbá ẹ̀dá bí wọ́n máa engage wọn lọ so that a máa lè máa gbẹ́rì yẹ wa kò sọ́dọ̀ àbẹ̀ni kí wọ́n ẹ̀jọ̀ ń calm down fúnra yín so kí n dúró báyìí kí àfa òkè yẹn kó tó àti ìyá wa olórí tó wà lókè àwọn náà máa sọ̀rọ̀. nǹkan tèmi kàn fẹ́ sọ fún wọn ni pé gbogbo ìtàn tó ń sọ fún wa lẹ́ẹ̀kan gbogbo bí wọ́n ṣe ní pé kíni wọ́n ṣàlàyé nǹkan fáwọn lójú oorun yẹn èmi fẹ́ prove fún yín bàbá mi tẹ́ bá fẹ́ kájọ engage ara wa lórí ẹ̀ Allah kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tẹ́ rí yẹn because ó wà crystal clear nínú Al-Quran àti Hadith àti gbogbo ìwé tó ṣàlàyé ẹ̀sìn Islam kò sí kankan tó wá lédè Yorùbá ń bẹ̀ gbogbo ìṣípayá tí Allah tó fi ránṣẹ́ sí tó fi rán through Jibril sí ànábì kò sí kankan tó wá lédè Yorùbá ń bẹ̀
Allah ò gbọ́ Yorùbá. Mo tún sọ fún yín, wọn bí pọ̀ ní mo pọ̀ babaláku mùsùlùmí Yorùbá náà dá tó máa lọ sí Kaaba tó máa dúró wájú Kaaba ibi tó bá ti kọ Allahu Akbar sí tó máa sọ pé Allah náà gbọ́ Yorùbá, Allah ló dáhùn, òun náà lè fi Yorùbá sọ. Tó bá ń fẹ́ kírun ní Kaaba tó bá ti gbérun kọ́ ní kó gbérun kó wá ní pé Allahu Akbar o, òun máa sọ pé Olódùmarè Akbar. Ẹ lè sọ náà ṣíríkì nìyẹn náà. Bẹ́ẹ̀ ni ẹ ṣe àdóbi ẹ bẹ́ẹ̀ bàbá ṣíríkì nìyẹn náà ẹ ń mú nǹkan míì mú Allah nìyẹn, nǹkan tí ò jọ Allah. Àwọn tó ń jọjọ́ ọmọ ìyá wọn ẹ rí bá ṣe kà á bìbà yìí sìn pé ọmọ ìyá làwọn mẹ́tẹ̀ẹ̀ta Judaism, Christianity, Islam. Àwọn méjèèjì tán ti wá yẹn àwọn náà bá yín ṣe ètò ọ̀nà bá wọn ọmọ ìyá wọn because kò sí nǹkan tó kàn yín Yorùbá ń bẹ̀ àti bọ́dà mi tán wà lókè tán wà lórí mi tán wégele kò sí nǹkan tó kàn yín bẹ̀. Babaláku baba yín kankan ò dẹ̀ sí ń bẹ̀ nígbà tán bá wọn kọ ìtàn Islam tiwọn tán bá wọn fi gbogbo nǹkan gbalẹ́gbẹ̀ẹ́ tán bá wọn ṣe túmọ̀ ẹ̀ ìtumọ̀ ẹ̀ gan ẹ lọ wò fúnra yín náà kò síbi tán ti túmọ̀ Allah sọ́lọ́run èyí ìgbà tó dorí pé fẹ́ tu sédè tiyín lẹ fi sí Ọlọ́run àwọn tọ́jọ́ mọ̀ ya wọn tán bá wọn tú Allah everywhere tán kọ Allah sínú Al-Qur'an Allah náà kọ síbẹ̀ nínú English translation wọn àwọn tọ́jọ́ mọ̀ ya wọn tọ́jọ́ jẹ́ òun lẹ́tì kà ń bìbà yìí sìn ọmọ ìyá làwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ ìyá lẹ́sìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta níbo náà kọ Adéwálé sí ń bẹ̀ níbo náà kọ Fọlákẹ́ sí ń bẹ̀ níbo náà kọ Ọ̀rúnmìlà sí ń bẹ̀ wọn kọ Yorùbá sí bíbá yìí náà wọ́n sọ pé ìtàn Ádámù ní ìfì yìí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ló kọ́mọ̀ sí tẹ́ bá dẹ̀ lọ wo gbogbo sórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí kankan tó ṣẹlẹ̀ ńlẹ̀ wá ń bẹ̀ àṣetán tẹ́ ń sọ tẹ́ ń mú mọ́ èṣù yìí sìn tẹ́ bá fẹ́ sọ̀kò àṣetán tẹ́ bá fẹ́ rí àṣetán léni báyìí kò síbi kankan tẹ́ máa lọ́lẹ̀ Yorùbá tẹ́ máa rí àṣetán ẹgbẹ́ Allah ń bẹ̀ yẹn tẹ́ bá ti kó lọ́dọ̀ Allah báyìí tẹ́ ti kó ń Káàbà ilé àṣetán ló kù Allah ò dẹ̀ rí nǹkan kan ṣe fáṣetán yìí ẹ̀yin náà ló tún rán ipe kẹfìlú ti yín lẹ̀ kẹ lọ máa sọ̀kò fún àtijọ́ tẹ̀tẹ̀ tí wọ́n ń sọ̀kò náà ẹ̀yin ọmọ Yorùbá ṣé kò bàbá Fatai ṣé kò yẹ ká ẹgbọ́n ni àtijọ́ tẹ̀tẹ̀ náà ń sọ̀kò fàlà kí ló ṣẹlẹ̀ sí àṣetán àwọn ọmọdọ́mọ yín wọ́n á tún ṣiṣẹ́ wọ́n á kówó wọ́n á lọ sọ̀kò yín náà kí ló dé náà ẹrù orí náà ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹrù orí náà látijọ́ tàti lọ sọ̀kò Allah kò rí nǹkan kan àṣetán wà lẹ́gbẹ̀ẹ́ mbẹ́ àṣetán wà Allah ló dá gbogbo ayé nǹkan tó bá ti sọ pé kó rí bẹ́ẹ̀ báyìí ó máa rí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kò lè sọ fáṣetán ní pé parẹ́ káṣetán dẹ̀ parẹ́ ẹ̀yin. aláwa kọ́sítọ́mà wà ń bí o. ok bàbá mi. ẹgbẹ́ sókè aláwa ìfì ni pé káláwa ìfì máa ti lọ àwọn ọmọ fẹ́ kó dá Ali hold on aláwa ìfì ló máa. mo kọ́ ègèjè straight mọ́mí àwọn káfù ẹ káàbọ̀ o. ok aláwa ìfẹ́ jọ ẹ bá wa attend sí Mr. Ali. ẹ bá attend sí Ali ẹrú ànábì làlí náà ṣé kò ṣàlì ẹrú ànábì lélẹ́yìn. ó náà ni ẹ jẹ́ ká attend sí. Ẹ kálẹ́ o, Aboruboye everybody. MS Baba, ṣé any particular topic at hand ni ẹ má bínú? No, ẹ fún topic ní topic for lálẹ́. Okay, well, obìnrin lèmi like láti máa wo rights àwọn obìnrin nínú Islam. So mo kàn fẹ́ bi Mr. Ali ní one simple question. Mr. Ali ẹ jọ̀ọ́ ṣé ibì kan wà nínú Quran tó ní pé ẹ lè máa nà ìyàwó yín? Mo dẹ̀ fẹ́ mọ̀ nǹkan tẹ́yin rí sọ sí. Ali, ẹ jẹ́ bá wa on mute. Network yín dọ̀ yìí. Mr. Ali kí ní tẹ̀wé sókè yẹn. Number one lóbi kan tó sọ lókè bẹ́ẹ̀ ìròrí àwọn ẹ̀dọ̀ yìí. ìròrí àwọn ẹrẹtálìsì ni ó tẹ̀ kò bá sahih mímọ̀ ṣùgbọ́n ìròrí àwọn tó sọ̀rọ̀ ń bẹ̀ ìròrí àwọn ẹrẹtálìsì ni. mo bí yín kọ́ nìyẹn o Mr. Ali. ṣùgbọ́n tó fún wa ní ẹni tó. Mr. Ali nǹkan tí mo bí yín kọ́ nìyẹn o. ṣé ń dọ́ mi. àgbọ̀n yín dáadáa number one network yín ò dáa. ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé. mo ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n ní kí n engage yín so mo engage yín so mo bí yín ẹ jẹ́ ń bí yín ẹ̀dẹ̀ ní sùúrù náà. ẹ ṣe so mo bí yín question mo ní ṣé ibì kankan wà nínú Quran tó ní pé lè nà ìyàwó yín.
ẹ dúró ná irú àwọn tó bá sọ pé wadribuhunna ṣé Ọlọ́run ò ti kọ́kọ́ sọ pé ẹ kọ́kọ́ pè wọ́n sákìyèsí ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ lèmi kọ́kọ́ fẹ́ lọ náà. Mr. Ali tẹ́ ẹ bá lè engage ẹ jábọ́ sílẹ̀ nǹkan tí mo bí yín kọ́ nìyẹn mo bí yín question mo ní ṣé ibì kan wà nínú Qur'an tó ní ẹ lè máa nà ìyàwó yín yes or no. nínú Qur'an mi ò lè dájọ́ èmi máa kọ sọ̀rọ̀ ni ṣùgbọ́n nǹkan tèmi kọ́kọ́ bá ń bíbà òun nìkan tó ń béèrè lọ́wọ́ Fatai Yusuf tó bá jẹ́ pé ẹ fẹ́ jà máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. ẹ má worry about Fatai Yusuf àbí whatever àti move on ẹ jọ mo máa bí yín for the last time tẹ́ ẹ bá lè down bóyá lack of comprehension ni bóyá ẹ mọ̀ bí conversation ṣe ń ṣiṣẹ́ mo máa bí yín for the last time ẹ̀kẹta tí mo ń bí yín nìyí ṣé anywhere wà nínú Quran tó sọ fún yín pé ẹ lè nà ìyàwó yín yes or no. mi ò lè sọ yes or no wọ́n ń béèrè question báyìí question àbòsí ni wú question báyìí. ṣe rí pé insult mi ṣe rí pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ insult question àbòsí ṣe rí nǹkan tẹ́ sọ so for that reason èmi ò lè engage pẹ̀lú yín so ẹ já gbẹ́lòmí wà tó máa dáhùn question wa thank you for coming sir. Birun lànà bí yín àti àlà yín. ẹ lè bí bàbá Fatai náà bàbá Fatai bí gbogbo yín. ẹ̀yin ẹ̀kan wo lẹ̀ dúró sórí prógráàmù ni ọ̀rọ̀ yìí gan òye yín abèrè lọ́wọ́ yín pé kí lẹ̀sìn tẹ́ ẹ̀ ṣe ẹ̀rú bà yín. Mr. Fatai èmi lẹ bá sọ̀rọ̀ ní ìsìn o Mr. Fatai ẹ jọ̀ọ́ ní sùúrù sà ṣé Muslim ni yín. irọ́ Christian ni mí. ok ẹ bá wa lárí wọn mọ́kàbá Muslim la fẹ́ bá sọ̀rọ̀ so next customer á dúró the next person. mọ́mí àwọn káfíìrì Muslim ni wọ́n ṣe rí Muslim ní máa yẹn àwọn èèyàn oh my God. Mr. Ida, the thing is, wọ́n fẹ́ engage in this nonsensical game. Èmi ò dẹ̀ ní time fún gbogbo yẹn. Èmi ò like máa waste precious time mi. Tí n bá bí ń pé Muslim ní Christian ẹ fẹ́ gbé mi lẹ́la, aláìyín lẹ máa gbé lẹ́la. Ẹ lọ tap nínú comment section. Ẹ lárí wọn mọ́kàbá. Ẹ gbé ẹlòmíì tó ní intellect láti engage kẹ́ gbé wọn sókè. Kò sí time fún wèrè lálẹ́. Ali Khan. Mo wà pẹ̀lú. Ìbí Muslim lẹ́yìn. Mo ṣe Muslim or Christian ni. Àwọn bá béèrè question tó yọ ẹ̀gbọ́n Fatai yẹn ní ìdàgbẹ́ ti drop mi. Wọ́n ti sọ̀kalẹ̀. So bàbá lókè. Torí nígbà tí wọ́n sọ Ọlọ́run sí Ìlọrin. Ṣé Muslim ni ẹ̀gbọ́n lókè? No rárá. Ok kí ló fẹ́ bá wa sọ? Mo fẹ́ béèrè question kan ni. Kí ló fẹ́ bá wa sọ? Nẹ́tíwọ́ọ̀kì yìí ò dáa. lálejò bàbá Adeleke mọ́mí àwọn káfíìrì àti lálejò Muslim ibn Muslim. wọ́n ní àwọn èrè platform yìí láti discuss iṣẹ́ ní tv tẹ́ bá wá sókè a máa fi hàn yín ní pé nínú ìwé pẹ̀lú náà you guys are not any better so Mr. Muslim. ẹ káre ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ms baba mo ẹ̀ṣẹ̀ rí live yìí láyé alẹ́ yìí náà ni mo ẹ̀ṣẹ̀ rí àwọn post wọn náà ṣé ẹlẹ́sìn abínibí ni àbí christian. bàbá mi Muslim ṣé mùsùlùmí lẹ́yìn ẹ̀yin lẹ wá bá wa ń bí so ẹ̀yin ni kẹ́ kọ́kọ́ dá wa lóhùn ṣé mùsùlùmí ni yín. ó wà obvious tẹ wá rí orúkọ yín Muslim. ok mo gbà bẹ́ẹ̀ ẹ ka Fatiha fún wa kẹtù ní Yorùbá ìyẹn la máa fi confam pé Muslim ní then I continue conversation. kí ni ẹ̀yin fẹ́ Fatiha ṣe tí ìwé ká fún yín kí n ṣe Muslim náà. a fẹ́ confam bóyá Muslim ní yín ọ bóyá ẹ̀kan purọ́ ni ṣe rí nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ tí má ṣàlàyé ó máa yé yín sìn àwọn èèyàn máa accuse wa ń bíbà yìí pé a máa lọ arrange àwọn èèyàn tí ò ń ṣe Muslim wá kí èyí kọ́ wá sọ̀rọ̀ so ìyẹn la dẹ̀ fẹ́ protect káwọn èèyàn lè mọ̀ pé ẹ wo òkè 400 and something almost 500 people náà wà ń bí so that wàá lè mọ̀ pé kò ń ṣe pàkan lọ arrange èèyàn kan wá ẹ kàn lọ gbé tist wá Muslim gidi la lọ gbé wá so ẹ̀ka Fatiha àkẹ́dẹ̀ tún Yorùbá ìyẹn ló máa dáwọn èèyàn lójú pé Muslim ní. ọ̀dà
بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن ẹ̀dáhùn ṣe muslim lẹ́yìn tó ṣe àmì ẹ̀. bẹ́ẹ̀ni muslim ni mọ́mí wa tó wà lókè yìí wọ́n máa engage yín nìsín. ẹ bá a tún Yorùbá kí mọ́mí wa yẹn engage yín. adúpẹ́ fún Ọlọ́run tẹ́ jẹ́ mùsùlùmí adúpẹ́ fún Ọlọ́run tá a sì jẹ́ mùsùlùmí. tọ́ bisimilahi rahman rahim ó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Allah alhamdulillahi rabbil alamin gbogbo ọpẹ́ gbogbo ẹ̀yìn lillahi tọ́lọ́run ní ṣe rabbil alamin ọba àgbáńlá ayé arrahmani arrahim ọba tí máa ń kẹ́wọ́ gbogbo èèyàn arrahim tí sì máa ń sa àwọn kan kẹ́ tí ń jẹ́ àwọn ẹni rí máàlìkì yawmiddin tó túbọ̀ sí ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run àbí. bẹ́ẹ̀ náà ni kí ẹgbẹ́ sí máa tún yẹn kò ní kí lẹ́yìn rẹ́rin sí subhanallah ọbẹ̀ ọlọ́run kó dáhùn kó tọ́ yín sọ́nà torí kéde wá bá báyìí kú subhanallah la ilaha illallah Allah kò mọ̀ sí ẹ̀sìn mi yàtọ̀ fún Islam ẹni tó bá wà nínú Islam nìkan la ilaha illallah. ẹ tẹ̀síwájú. ọ̀dà Maliki yawmiddin báwo ni ṣe tún Maliki o ìgbọ́ Yorùbá dáadáa bọ̀ ìsọ yìí kí olùdarí ọjọ́ ẹ̀san yẹ kí n túbà wọn. Iyyaka na'budu wa iyyaka nasta'in iyyaka na'budu ìwọ Ọlọ́run ìwọ la máa sìn wa iyyaka nasta'in ìwọ náà láti máa wá àrànṣe wá bá. Ihdina siratal mustaqim tọ́ wa sí ojú ọ̀nà tó tọ́ siratal mustaqim siratal ladhina an'amta alayhim ojú ọ̀nà tó já sí pé an'amta alayhim ó ti ṣe ní àmà rẹ̀ lé lórí ojú ọ̀nà tó ẹgbẹ́ ó ṣe kẹ́ fún ẹgbẹ́ tó rẹ̀ ìyìn sábà ìyìn pọ́ Yorùbá dáadáa wọ ìlànà báyìí ok siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin tí kì í ṣe àwọn ojú ọ̀nà yìí tó já sí pé ó ti maghdubi alayhim ó bínú sí àwọn tó wà bẹ̀ waladdallin tí kì í ṣe ojú ọ̀nà ànù so bí ó ṣe parí sí ni amen. Ìyá wa ṣe wà bẹ́ẹ̀. Allah wife. ẹjọ́ ẹni tó ń play orin ẹjọ́ ẹ bá. ẹ lè engage wọn báyìí ìyá wa. So Mr. Muslim ẹ ti ṣàdúrà ẹ ti ṣe dùwà fún wa nísìnyí pé Allah should guide us and inshallah Allah guides all of us. So mo fẹ́ bi yín ṣé anywhere wà nínú Qur'an tó ní ẹ lè máa nà ìyàwó yín. kò síbi kankan nínú Al-Qur'an tó ní ká máa na ìyàwó. kí n tó gbé sókè. subhanallah ẹ gbà mí ẹ gbé sí ẹ jẹ́ ká wò kò síbi kankan. ṣe rí pé tí bá ti gbé sókè tó bá ti prove yín wrong ṣe máa apologize fún ọtẹ pa. ṣe rí ẹ kọ́kọ́ dákẹ́ ẹni sùúrù ọkùnrin ẹ̀yin náà ẹni sùúrù tí n bá gbé wá sókè tó bá sọ pé ẹ lè na ìyàwó yín ṣe máa apologize fún irọ́ tẹ pa. ẹni sùúrù. mọ́mí àwọn kàfé apologize kẹ 100 strokes of scale la máa fún wọn 100 strokes lè má gbà. ẹni sùúrù sẹ́gẹ́ni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí kò sí kan nínú Al-Qur'an kò sí kan tẹ́fẹ́ mú wá nínú Al-Qur'an táwọn ò tí kárí ó yẹ yín báwọn. lọ́wọ́ yín kọ́ yẹn ẹni kan gbé jáde tó bá gbé jáde ẹni sùúrù náà ẹni kò sínú Qur'an wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ yín wọ́n ní ṣé táwọn bá gbé jáde wọ́n ní ṣé ẹ máa gbà ipe kan fún yín ní 100 strokes of cane ipe parọ́. ẹ gbé jáde. nǹkan tẹ́ máa sọ nìyẹn ẹ máa sẹ́kẹ̀ ẹ máa gbà ó yá ẹ wò èmi máa tẹ̀dí yín sí online yìí máa bo yín lẹ́gba gidi ẹ jẹ́ kan gbé jáde ṣẹ́bẹ̀ pé èmi àti ìlàjọ bẹ̀rẹ̀ ọmọ ìyá dẹ̀ ni wá so kò sẹ́nibọ̀dì tó máa dá sí 100 strokes of cane ní máa fún yín mọ́mí àwọn káfíń ẹ̀jọ̀ bá gbé jáde òfin ṣẹ̀ríà ni máa lò fún yín 100 strokes ní máa nà yín igi mángòrò ni máa lọ gé igi dóngóyárò 100 strokes ni máa fún yín ẹ má fi lè gbé jáde lálẹ́.
One minute. Mo fẹ́ gbé jáde 1 second. àfáà muslim ẹ jẹ́ tètè change answer yín kó tó gbé jáde 100 strokes ní máa nà yín o fan bet 100 strokes ní máa fi nà yín lálẹ́ ẹ máa rí. àfáà ẹ máa kí o àfáà ẹ bá wa reduce the volume orin yín ẹ má bínú. ẹ wà bẹ́ẹ̀ àfáà. bàbá Adélékè ẹ fi wọ́n lẹ̀ wọ́n fẹ́ máa faná kàlí kí mummy of Kufar má rí àyà yẹn gbé jáde ni kò dẹ̀ ní ṣẹlẹ̀ 100 kings lè máa bo yín dì lálẹ́ yìí 100. bóyá kí n dẹ̀ gbé wá bóyá nẹ́tíwọ́ọ̀kì wọn ẹ jẹ́ kí n gbé wá. Network mi ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ mọ Quran.com ọ máa ń update translation wọn every time ni so mo fẹ́ lọ sí old screenshot tí mo ní because ibi wadribuhunna yẹn wọ́n ti change ẹ̀ sí discipline them lightly ṣe mọ pé máa ń update. bẹ́ẹ̀ ni màmá mi wọ́n ti change ẹ̀ sí discipline. so mo fẹ́ lọ wá old screenshot ẹ lè má sọ̀rọ̀ lọ ẹ kọ fún mi ní 2 minutes máa rí wá síta. Adélékè mi mọ̀ bóyá ti notice kìíní yẹn so gbogbo àwọn kìíní yẹn wọ́n ti ń change ẹ̀ tó tọ́ o wọ́n ti ń yọ ọ̀nà live wọ́n ti ń yọ kó nú àwọn àdìtì yẹn wọ́n ti ń replace ẹ̀ by nǹkan tó wà lẹ́sà ṣe gẹ́ nǹkan tí mò ń sọ. ọmọ báwọn èèyàn ti ní screenshot lọ́wọ́ àwọn àdẹ̀náwó lárúbáwá. ẹ̀ka alẹ́ bọ́ bá change ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Adeleke, thank you sir nǹkan tí mò ń wá gangan nìyẹn sorry okay so Mr. Muslim mo máa ka aya yẹn fún yín ẹ ti kọ́kọ́ sọ pé kò sí anywhere nínú Quran mo dẹ̀ fẹ́ wo how much of a man you are pé ẹ lè admit pé okay mo ṣe mistake o ẹ má bínú gbogbo lé o bóyá mi ìka bẹ̀yẹn really now you made a claim ẹ sọ pé kò sí anywhere nínú Quran tó ní kẹ́ máa na ìyàwó yín now àti gbé Quran síta this is chapter 4 that's Surah An-Nisa aya number 34. Amakasita. Only men are caretakers of women. Adeleke, talo mabami tu aya yi. Okay, thank you, sir. All right. Only men are caretakers of women. Only àwọn ọkùnrin ní onítọ́jú àwọn obìnrin. Since Allah has made some of them excel the others. Nítorí pé Allah ti jẹ́ kí àwọn kan tayọ ju àwọn kan lọ. And because of the wealth that they have spent. Àti nítorí pé ọ̀rọ̀ tí wọ́n ti ná. So the righteous women are obedient. So àwọn obìnrin tí wọ́n jẹ́ obìnrin òdodo wọ́n ní ìgbọràn. And guard the property and honor of their husbands. Wọ́n dẹ̀ máa ń ṣe ìtọ́jú gbogbo nǹkan ohun ọrọ̀ àti ohun ìní ọkọ wọn. In their absence with the protection given by Allah. Ní àìsílẹ̀ àwọn ọkọ wọn pẹ̀lú ààbò tí Allah fún wọn. As for women whom you fear rebellion. Fún àwọn obìnrin tí ẹ rò pé wọn ò gbọ́ràn. Convince them. Ẹ kọ́kọ́ ṣe àlàyé fún wọn. Leave them apart in bed. Ẹ fi oorun dùn wọ́n. And beat them. Kí ẹ dẹ̀ nà wọ́n. Then if they obey you. Tí wọ́n bá wá gbọ́ràn sí yín lẹ́nu. Do not seek a way against them. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti nà wọ́n ni o tán wá gbọ́ràn sí yín lẹ́nu ẹ má wá ohun aburú fún wọn. Surely Allah is the highest, the greatest. Nítorí pé Allah ló tóbi jù tó jẹ́ alákòóbá jùlọ. Thank you, sir, Mr. Eda. So, Mr. Muslim, ẹ ti kọ́kọ́ make a claim. Ẹ̀yin lẹ sọ pé kò sí anywhere nínú Quran yìí tá ti máa rí pé ọkọ lè nà aya. So, either nǹkan tẹ́ máa ṣe number 1, ẹ máa apologize for the misinformation. Number 2, ẹ̀yin dẹ̀ máa explain aya yìí fún wa, ẹ dẹ̀ sọ fún wa bó ṣe dá, or báwo ló ṣe dá ká máa nà ìyàwó wa. So, go on, ẹ lè unmute mic. Ẹ kọ́kọ́ apologize for the lies. Mo kàn bẹ̀ nínú kẹ́ apologize àbí 100 strokes of cane. Èmi máa bá yín lé mo ti mẹ́gbàá dání bí mo ṣe wà yìí. Mo fẹ́ wọnú mọ́tò nísìn 100 strokes ni máa bo yín dì. Kí ló ṣẹlẹ̀ wọ́n rí unmute ní ṣé ọ̀kan ọtí tán mic. Náà àyà tẹ mọ́ wá yìí ìsídà kó jẹ́ pé kò kí ń ṣe àyà tó bá mu àti pé àyà yóò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ibi tẹ́ ṣó rẹ̀ yìí kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìyẹn sọ̀rọ̀ tó ní sáà ẹ bá wọn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Muslim, I don't understand what's going on. Ẹ sọ wípé kò sí anywhere. Nǹkan tẹ́ sọ ni ẹ jọ̀ọ́. Look, this is one thing. Èmi ò ní respect for dishonest people. Ẹni tó bá tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń parọ́ bẹ́ẹ̀ yẹn, mi ní respect anybody. I don't care, you're 50, you're 60. Once you start to lie, ẹ̀yin lẹ kọ́kọ́ make claim. Ẹ sọ wípé kò sí anywhere nínú Qur'an tó ní kẹ́ máa nu aya yín. Mo ti gbé wá síta fún yín. Ẹ wá ń fún mi lé excuse. You need to read it from the start. Ẹ̀yin lẹ sọ pé kò síbi kankan tá máa ti rí irú verse báyìí. So I apologize so that I carry on, I tẹ̀síwájú. Bámi tẹ́ ẹ̀ bá ti apologize 100 strokes la máa bo yín di o níwájú àwọn ọmọ yín àti gbogbo girlfriend yín 100 strokes ni máa bo yín èmi máa nà yín fún. ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe. ok ibo ni ẹ fẹ́ kàn ti gbé wá Mr. Muslim ibo ni ẹ fẹ́ kàn ti gbé àyà yẹn wá. ẹ ṣọ́ Al-Qur'an rẹ̀ gángan. ok Arabic wọ́n ní kẹ́ show àròbíyà gangan wọ́n ti bá yín gbé sísà. ó yẹ ẹ̀ka Mr. Muslim ẹ̀ka sókè kẹ́ tú sà. àkọ́kọ́ subhanallah subhanallah. ó yẹ bá wa kà ẹ bá wa kà. ṣe rí ibi tẹ́tí máa ń dá fìtínà lẹ̀ náà ní báyìí. Kíní jọ, ẹ ti kọ́kọ́ parọ́ ẹ̀ka. subhanallah subhanallah la ilaha illallah. From now to tomorrow, ẹ̀ka ayà yẹn. all the translations that you sent here. Larry Wamokaba, next person, please. We don't deal with liars. Next customer. Hold on, please. I'm not waste time for that people. MS Baba, you give them too much grace on this platform. Muslim, too much. Emma, àti gbé àròbíyà jáde and what I expect ni pé kẹ́ẹ̀ka kẹ́ẹ̀dẹ̀ tu. Ṣé kí a máa ní subhanallah, irọ́ o. This is subhanallah true níbí yìí o. Àwa ò kí ń parọ́ o. Ẹ̀ka kẹ́ẹ̀tu ó tán. Àrìjálù kọ̀wá alẹ́ nìsà. Ó yẹ máa continue ẹ̀ sà. Àkọ́kọ́ mo ti kọ́kọ́ ṣe àsìkò mi lófò láti tú fàtà fún yín. Àti máa tú ilé fún yín nísìnyí waste of time mo kà kún torí pé nonsense lẹ́yìn sẹ́yìn bá wallahi. Mr. Muslim, sincerely, mo wà disappointed nínú yín because ẹ wá síbí ẹ gbé Muslim sí orí. Muslim bùn Muslim wípé kí ló yẹ kẹ́ ẹ jẹ́ fi style kẹ́ fi ṣe dáwà fún wa ń bì ẹ tún wá ń sọ wípé ẹ fa àkókò yín ṣòfò a ní kẹ́ tú fatia tẹ ẹ tú ìtukùtù lẹ tú a correct yín pé Allah kì í ṣàjọkí ayé àti àṣàkẹ́ ọ̀run àti ẹ̀dẹ̀ wá overlook yẹn wọ́n dẹ̀ bí yín pé ṣébì kan wà nínú Quran tá Allah ti jẹ́ kí ọkọ lu ìyàwó ẹ sọ wípé kò sí wọ́n dẹ̀ gbé jáde fún yín wọ́n kà á ìgbà tán kà á fún yín wọ́n ní kẹ́ apologize torí pójú àǹtí yẹn ò lè apologize ẹ wò pé kíní yẹn ṣọ́ọ̀kì yín ẹ ò bá pàdé rí ẹ wá sọ pé kán tún gbé àròbíyà jáde wọ́n gbé àròbíyà jáde fún yín sìn kẹ́ẹ̀dẹ̀ ká kẹ́ẹ̀ tú ẹ̀dẹ̀ ń sọ nǹkan mi ẹni sùúrù ẹ wo kẹ́ wà wọ́n tó wọ́n yìí gan máa wà disappointed. ẹni sùúrù àkọ́kọ́ náà ta ẹni tí ẹ sọ pé ó jẹ́ mùsùlùmí lẹ́ẹ̀kan ní ìwà yìí. ẹ ka kínní kẹ́ẹ̀ tú. ta lè sọ pé ó jẹ́ mùsùlùmí ní ìwà yìí lẹ́ẹ̀kan. mùsùlùmí àwa tá a wà ń bì mùsùlùmí ni wá àtàbálẹ̀ tó kíkẹ́ tó bá ti gbáyà jáde pé kẹ́ kà kẹ́ tú. ẹni sùúrù ẹ ṣe sùúrù tálẹ̀ ní tẹ̀sọ́ pé ó jẹ́ mùsùlùmí. Mr. Muslim àwa tá a wà ń bì Muslim ni wá. Wa Muslim ni wa ẹ̀yin lè máa ń sọ pé everybody was born a Muslim so gbogbo wa Muslim ni wa Mr. Muslim ẹ jọ̀ọ́ ẹ má waste time ẹ ti sọ pé kò sí àyà mo ti gbé àyà wá fún yín ẹ wá ń sọ pé may Allah guide you ta ló fẹ́ guidance sí ìwé tó ní kó máa nà ìyàwó wọn ẹ jọ̀ọ́ ẹ má waste time wa ṣe lè tú Arabic ẹ because you are wasting a lot of time. أنتم ليس مسلمون والله اسكتوا يا أنت اللي باين سو nonsense sọ yìí. Boy, boss it ale be Larry Wamokaba nonsense bullshit. Ẹ̀rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ with all due respect MS Baba ẹ máa ń mo agree pẹ̀lú mummy of Kufar ẹ máa ń fáwọn people yìí ní too much I don't know ṣá but ẹ mọ̀ mi fẹ́ sọ nǹkan tó máa look a máa ń fáwọn people yìí too much please. ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí náà wọ́n máa ń get feedback ṣe get àwọn míì máa sọ pé dòdò àmọ́ pé ìsọkúsọ ló máa sọ but ẹ jẹ́ ká àlá àwọn kan sọ kínní yẹn kí ojú tí wọn káwọn mùsùlùmí tó wà ń bì àwọn kan náà ń wò wá
tí wọ́n dẹ̀ ń ra àwọn àfa àwọn pé àfa ni mo jẹ́rìí àfa máa kà àfa máa tu àfa máa explain so tá bá ti sọ pé ó yá ẹ ṣàlàyé ẹ tú ká fún one time ṣe understand but eléyìí sì is very clear everybody rí pa fún time everybody rí pé òun gan wà shocked pé kí lélẹ̀ so kò lè tú kíní yẹn ń pé kí lélẹ̀ o kíní yóò gbẹnu òun so àwọn èèyàn á lè rí ẹ ká máa fún one time díẹ̀ so that táwọn kan sọ pé fún one time jẹ́ kán sọ̀rọ̀ àwa là ń sọ̀rọ̀ àwa là nísìn everybody rí pa fún one time so time táwọn fún wọn yẹn náà káwọn náà lè ká wo rọ́ tó fẹ́ pa a mọ̀ pé wọ́n máa parọ́ bọ̀ ẹ jẹ́ ká wo rọ́ tó fẹ́ pa so èèyàn kan ti dé ó dà pé ó fẹ́ continue from there so Mr. Ali ẹ bá wa ká àyà yẹn kẹtù thank you. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرجال قوامون على النساء kò síwèé kankan tó sọ wílé àyàfi Qur'an ipe ọkùnrin òun ni qawwamuna bẹ́ẹ̀ ni òun lè òpó mú lórí àwọn obìnrin tó bá jẹ́ wípé Islam fẹ́ ṣe aburú ni kò ní sọ wípé rìjálù ń bẹ̀ yẹn ọkùnrin wọ́n jẹ́ òpó mú lórí. ọ̀ka ẹ má fún wa ní wáàsí ẹ kò ká kẹ break it down I need commentary yín ẹ kò ká. mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan ẹnìyẹn ẹ sọ pé ṣé Islam sọ wípé ṣé ẹ tí yàn máa nóbi àbí yóò kí n béèrè bẹ́ẹ̀ kí ni òfin Islam sọ ní wípa obìnrin ni naam bima faddala Allahu ba'dahum ala ba'din nínú nǹkan tọ́lọ́run fi ṣe kí ni tó fi ṣe fàdọ́là òun ni ọlá lórí apá kan sí apá kan wà bima anfaqu àti nínú nǹkan tó jẹ́ wípé nínú owó nínú níná min amwalihim nínú àwọn dúkìá yín tasmi pé bíbáyìí Al-Qur'ani sọ fún wa pé ọ̀ranyàn ní fọ́kùnrin láti máa náwó fóbìnrin tó bá gbé sílé ẹ̀sọ́ ẹ̀sìn kan tó sọ wípé tó ní àkọọ́lẹ̀ pé máa náwó fún ìyàwó rẹ̀ máa ṣe dáadáa sí ìyàwó rẹ̀ fasalihat àwọn salihat bẹ́ẹ̀ àwọn obìnrin rere náà sọ qanitat àwọn tí wọ́n máa hafidot àwọn tó jẹ́ wípé wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn lil ghaib nínú kọ̀kọ̀ bima hafidallah nínú kọ́tọ́ lọ́wọ́n fi ṣọ́ wallati takhafuna nushuzahunna fa'idhuhunna wahjuruhunna fil madaja eléyìí ó ń sọ̀rọ̀ nípa pé tóbìnrin bá ṣe ọkùnrin mo níyàwó nísìn ìyàwó mi ṣẹ́ mi ìkọ́ tí màá kọ́kọ́ ṣe sí ìyàwó mi òun ní kíni màá pa ibùsùn rẹ̀ tì wadribuhunna bíbáyìí kò ṣe pé ẹ fún wọn lẹ́ṣẹ̀ tó ó pa ibùsùn rẹ̀ tì ó jẹ́ wọn ẹ̀ mọ́ fóhùn líle fọ̀rọ̀ líle fi ṣe sí líle bóyá nínú ṣe sí líle yẹn nínú ọ̀rọ̀ líle yẹn nínú ọwọ́ líle yẹn ó máa gbọ́ nǹkan tó fẹ́ sọ. bí kéèyàn gúngò lórí. mi ò sọ tẹ́ bá sọ mi ò sọ nítorí àwọn èèyàn tó wò wá náà wọ́n máa ti mọ èèyàn tó ń sọ tó ń ṣe aburú nínú wa àbí èèyàn tó jẹ́ wípé wàdúrí fàyín àtọ̀ ànákùn tó bá wá tẹ̀lé yín fala tabghu alayhinna sabila. ẹ má bínú Mr. Ali ìṣesí líle nǹkan tó wà nù wadribuhunna nǹkan ìyẹn la expect pé kẹ́ẹ̀tú but ìṣesí líle òun ló yẹ kéèyàn kan sọ pé ṣébi kéèyàn góńgò ẹ ṣàlàyé dáadáa kó yé wa o. ibi táwọn èèyàn ti gbé dé nìyẹn tó bá sọ pé dọ́rọ̀bà ó máa ń túmọ̀ àpèjúwe nínú eléyìí máa fún àwọn àyà tó sọ bẹ́ẹ̀ dáadáa daraba Allahu masalan lilladhina amanu imra'ata Nuhin wa imra'ata Lut. mọ́sálà nìyẹn o mọ́sálà ni o wọn ò ní mọ́sálà ní olè mọ́sálà túmọ̀ sí àpẹẹrẹ. bẹ́ẹ̀ ilẹ̀ kí ni mọ́sálà daraba ó máa ń túmọ̀ àpèjúwe. wa daraba lahum masalan ìyẹn ó fún wọn ní àpẹẹrẹ nìtumọ̀ ẹ̀ wa daraba azwajihum lélẹ́yìí olùyàwó ni wọ́n ní kún wọ́n lù. nǹkan tí màá sọ dọ́rọ̀bà ó yá kí ni jámù eléyìí dọ́rọ̀bà idribuhunna kan ni. gangan náà ni hunna náà ń lò fóbìnrin náà ń lò fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kí lè fà fẹ́ jẹ́ tuntun tẹ́ fẹ́ sọ sà. ẹdùn náà tó bá jẹ́ pé kéwù ni fíìlù amú lélẹ̀ lil jamaa. a sọ pé bẹ́ẹ̀ kọ́. hunna idribuhunna. lù wọ́n àwọn ìyàwó yẹn. ẹ jẹ́ sọ̀rọ̀ ṣèbí ẹ̀yin sọ̀rọ̀ sí mo sọ pé dọ́rọ̀bà ó máa ń túmọ̀ àpèjúwe. ṣàpèjúwe lọ́dẹ̀ nìkan ṣe ń bí. ṣùgbọ́n Ọlọ́run wá sọ wípé nǹkan tọ́lọ́run sọ fún wa wípé ń bíbà
ẹ fi ọwọ́ líle ẹ fàpèjúwe líle ẹ fi rinlẹ̀ bóyá ìyàwó ẹ ṣe ìyàwó Mr. Ali, sharing nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Èmi, ẹ̀yin àti Uncle Champion agree on the meaning of this verse. So, kí la máa wá ṣe nísìn? Ẹni sùúrù sà, a máa lọ sí tafsir. So, mo máa gbé tafsir Ibn Kathir, mo máa gbé wá sókè, a máa ka ibi wadrubuhunna yẹn, ibi tọ́ni kẹ́tì beat them, àbí kẹ́ ẹ̀ nà wọ́n yẹn, a máa wo translation then. And nǹkan tí Ibn Kathir bá ti sọ la máa gbà, ṣe get? Because with all due respect, mi mọ̀ bóyá scholar ni mi mọ̀ bóyá ẹ ti ṣe education ẹ ti ṣe study yín, so àkókò gba nǹkan tí scholar yín sọ rather than you, ṣe get? Because you are not Ibn Kathir mọ̀ jù yín lọ. So ẹjọ ẹgbẹ́ mi sí big screen, so máa proof fún gbogbo ilé ni pé without lies Islam dies. Ó tọ́ ni sẹ́yìn yẹn, irọ́ wọn ti pọ̀ jù. Because mo máa wonder ṣé ẹ̀yin people ṣe ìgbàgbọ́ lóòótọ́ nínú ìwé àti Allah? Because anytime tí Allah bá ti sọ̀rọ̀ ẹ máa ń ṣe correction fún Allah, bẹ́ẹ̀ ni pé Allah bóyá secondary school àbí primary school ló ṣì wà, me understanding yín. So me mo bóyá I truly believe in this God, me lè parọ́ gbogbo yín ẹ̀ ń play ni cosplay ni ẹ̀ ń pretend ni. So mo máa gbé tàbí yẹn wá fún yín, mo ń bọ̀. ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap ọwọ́ líle. A fẹ́ mọ àpèjúwe líle tí àáfà sọ yẹn, àpèjúwe ọwọ́ líle. Okay, ejaka. So, tafsir Ibn Kathir yẹn ó gùn, but mo fẹ́ encourage gbogbo àwọn obìnrin tẹ́ ṣì ń ṣe Islam. Ẹ lọ ka tafsir yìí from top to bottom. Ó máa break heart yín ni. Ó máa jẹ́ kẹ́ wonder, why did Allah even create women if they can talk about women like this? Now, Mr. Ali, so mo fẹ́ kí gbogbo ilé mọ̀ pé irọ́ ni Mr. Ali ń pa. So, tafsir yẹn láti gbé síwájú nísìn. Mo ń wọ́n gbogbo yín, ẹ má jẹ́ kí any Muslim sọ pé nǹkan báyìí ni o àbí báyìí ni, ẹ lọ check fúnra yín because irọ́ pọ̀. Now, Mr. Ẹ̀dá, ti ready? Mo kàn máa break down part yẹn tó ní ibi tó ti ní kọ́nà wọn yẹn kọ́ explain nǹkan tó mean. So, Ibn Kathir says to beat them. Mr. Ẹ̀dá ṣe wà ń bẹ̀? Ká lù wọ́n, ẹ jẹ́ ká lọ. Oh, Mr. Adeleke, okay, thank you, sir. To beat them means... Ó túmọ̀ sí pé ká náà wọ́n túmọ̀ sí pé... If advice and ignoring her in bed does not produce the desired results. Wá sì tá à ń ṣe fún wọn àti bá ṣe yẹra fún wọn níbi ibùsùn tí ò bá ti fún wa ní nǹkan tá à ń fẹ́. You are allowed to discipline the wife. Ayé ti gbà wá o láti lu ìyàwó wa. Without severe beating. Discipline mi pé tí ẹ lọ yẹn. Mr. Ali, ẹ jọ̀ọ́, ẹ ti kọ́kọ́ parọ́. So ẹ jọ̀ọ́, ẹ má interrupt wa. Mo fẹ́ ka paragraph yìí tán. Thank you, sir. So, ó ní pé if you are allowed to discipline the wife without severe beating. Wọ́n nípa àti lè lù wọ́n o, ṣùgbọ́n kí lùlù yẹn má pọ̀. Muslim recorded that Jabir said. Àwọn Mùsùlùmí wọ́n gba ìgbà wá látọ̀dọ̀ Jabir. That the prophet said. Muhammadu sọ wípé. Muslim yẹn náà ara àwọn sàábì ni o, kò ṣe àwọn Muslim o, ara àwọn sàábì ni lọ Muslim. Àmà wá gbọ́ nǹkan tí Ànábì fúnra rẹ̀ sọ sallallahu alayhi wa sallam. Ó ní pé the prophet said, ó ní fear Allah regarding women. Ẹ bẹ̀rù Allah nípasẹ̀ tóbìnrin. For they are your assistants. Torí pé olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ fún yín. You have the right on them. Ẹ ní ẹ̀tọ́ sí wọn. That they do not allow any person who you dislike to step on your mat. Ẹni tí ẹ bá ti nífẹ̀ẹ́ sí kò sáyè fún wọn láti gbà wọn sí ibi ibùsùn. You are allowed to discipline them lightly. Ẹ lè nà wọ́n kó kàn má pọ̀. They have a right on you that you provide them with their provision and clothes. Àwọn obìnrin yẹn lẹ́tọ̀ọ́ sí pé kẹ́ ẹ ra aṣọ fún wọn. Ibn Abbas and several others said. Ibn Abbas àtàwọn gbogbo àwọn scholar Mùsùlùmí sọ wípé. That the ayah refers to a beating that is not violent. Ayah yẹn túmọ̀ sí pé a lè lù wọ́n o ṣùgbọ́n kó kàn jẹ́ àrùn kì.
So, Mama Drumbe, Mr. Adeleke, Sherry, agents on Kofuyin. Any sort of meeting, agent round up in Kotmo first. So, number one, Mr. Ali, etikoko paro, so Emma apologize because enough is enough. You cannot be a man of your age, Kema paro from 600 plus people. Koda, agent sheton, Emma Jackie, Emi Onshe Muslim woman, Tebati Dake, Ede Soro, Bimushabashin respect Arawani, Ejosa. Allah ti sọ pé men are in charge, but inú ilé yín nìkan nìyẹn ni tí máa ti ṣe ó máa ṣiṣẹ́ get kò lè ṣiṣẹ́ outside of your doorhouse. Not every woman is your property. So okay, so now ẹ ti kọ́kọ́ parọ́ in the beginning ẹ sọ pé nǹkan tó sọ kọ́ nìyẹn kìnìkan. So a ti ka Ibn Kathir ní ìsìn. So Mr. Ali mo fẹ́ bi yín ṣé verse kankan wà ẹni sùúrù. Mr. Ali, let me finish. Do not speak over me. Do not. Respect ara yín ẹjọ́. Let me tell you. Emma, tell me nothing. I haven't finished. We want to have what for ourselves? I haven't finished. Me, Tisheton, agent round up. You will let me to speak. Let me finish. You're not going to speak over me. I promise. Hey, Bismillah. Bismillah, yeah, I'm not a Muslim woman. Oh, shocking. You know, most something but tricky. Oh, man, she share lori our Muslim women because ultimate program one lati beginning call accept it, but nonsense. She gets everyone program in so, agent barrier on me, Mr. Ali. Thank you, sir. So, it's koko paro So, Mr. Ali, ẹ ti kọ́kọ́ parọ́ pé nǹkan tí àyà yẹn mean nǹkan nìyẹn àbí nǹkan tó mean yẹn. So, mo fẹ́ bi yín, ṣé ẹ̀yin agree pé as the man you are, number one, àyà yẹn ti explain fún wa pé men are the caretakers. Guys, this is English. Mr. Champion, tí bá sọ fún pé ẹ̀yin ni caretaker kìíní, you are supposed to look after that thing. You are supposed to protect that thing. Ṣé get caretaker. Nǹkan tó mean nìyẹn. So Allah ti sọ fún wa pé okay ẹ̀yin men ẹ ti excel over women yo. So why now end of the verse ó sọ fún yín pé ẹ lè ná ìyàwó yín and as a man kí lẹ rí sọ sí. Thank you, sir. Ẹ gbé ibi translation yẹn náà ẹ gbé padà wá. Translation tẹ ṣe tẹ tú yẹn náà ní English yẹn ẹ gbé padà wá. Ṣebí ẹ̀yin ti tú ẹ jẹ́ mi náà wá ṣàlàyé ẹ. Ẹ gbé padà wá síbẹ̀. Now, nínú bíbá yìí, wọ́n sọ pé if advised and what ignore in the bed do not produce the desired result, you are allowed to discipline the wife. Ṣé discipline tó wá pé yàn discipline obìnrin? Ṣé nínà ni discipline obìnrin? According to Ibn Kathir, only to beat them. Sherry, nínú bracket, OX, any surusa, ẹ ti bí mi question, ẹ jẹ́ kí n respond. Sherry, pé mi interrupting yín ìgbà tẹ́ ń sọ̀rọ̀. It will be my question. Let me answer the question. Now, Mr. Ali, Ibn Kathir. Oh my gosh. Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ ti dáhùn àbí? Me ti down. I haven't even finished. You didn't let me say Jackie Soro. Ẹni sùúrù. What's your problem? Ẹ ṣe sùúrù àfà bá ṣe máa ń ṣe lórí ìkànnì yìí ni wípé a gbé Al-Qur'an Kaaba Allah agbóhùn wá sílé ẹjọ́ ni ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ bí yín ní béèrè wọ́n máa mute ẹ dáhùn ṣókí ẹ mute wọ́n á tún wọ́n ṣe máa ń ṣe ní court nìyẹn wọ́n máa ń interject tó yá gone. Wọ́n bí ẹnì kankan dánú mi ò mọ̀ bí ẹnì kankan ṣe rí wọ́n dàtẹ̀ gbá Kaaba wá sílẹ̀ ṣùgbọ́n ibi báyìí ló já mi lára jẹ ìjókòó ni ya dájá ni òjókòó ni ibi báyìí wọ́n sọ pé discipline ẹ wò pé ìwé Al-Qur'ani jẹ́ ìwé newspaper. Àfà ẹ má dàbí irú àfà o ẹ ṣe sùúrù ẹ má dàbí irú ẹ má dàbí irú àfà o. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ ni pé tí ìgbà míì wà gbẹ́nu oṣù tó ń jáde kó farabalẹ̀ ó dẹ̀ lé fúrukọ̀ kan tó ìgbà míì ń bẹ tó jẹ́ bí làákàyàn bá ṣe mọ́. Jọ Mr. Ali ẹ ti bẹ̀rẹ̀ sí insult Mr. Malik ẹni sọ̀rọ̀ Mr. Ali ẹ jọ no insult ẹ ti pè yàn lọ́dẹ̀ no insult. What is stop anything? No insult. Do not insult anybody. Mr. Ali, emute arayin ejo. MS Baba, let me come back on my other. Ṣé mo máa ní láti muzzle yín bí ajá ni? Emute arayin. Mr. Ali.
Oh. Màmá mi, èmi kàn fẹ́ sọ̀rọ̀ mi tí ẹ̀ ní much láti sọ, mo kàn fẹ́ make comment kékeré kan ni. Ṣé rí ìyá wa, ìgbà míì bẹ tó jẹ́ sí pé èèyàn máa ń bí làákàyàn bá ṣe mọ nígbà míì lèèyàn máa fi ń bá sọ̀rọ̀. Ẹ nígbà tí go far. So tó bá jẹ́ sí pé discipline ni, gbogbo èèyàn tó ń gbọ́ wa wọ́n mọ̀ pé kò ń ṣe discipline, wọ́n mọ̀ pé nínà ni. Ṣé ọ̀nà sọ́nà ó yá àwọn èèyàn tán lọ́pọlọ tán ní làákàyè tó ń gbọ́ wa. So tó bá jẹ́ sí pé discipline ni, ẹ jẹ́ ká come down to his level pé discipline ni. Okay, in the first place, báwo ni Allah ṣe máa pa ọkùnrin láṣẹ kó discipline ìyàwó in what way? Discipline túmọ̀ sí pé property ẹ̀ ni. Irú ìdítalẹ̀ lè báyìí sìn, tálẹ́ni tí kò lẹ́kọ̀ọ́ ìbá ẹ̀ tó ń sọ̀rọ̀, ìwà ètò ìdí jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ kó dẹ̀ sọ tiẹ̀. Àbí irú ẹ̀dẹ̀ wá jọ Muhammadu ẹ̀ tí ẹ fẹ́ ṣẹ́ kankan kù lára ẹ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ fẹ́ jọ tán pátápátá, ọmọ Yorùbá lẹ́dẹ̀ pera yín báyìí. So ìgbà míì bẹ téèyàn máa ń go come down to their level, ṣe understand? So discipline yẹn ó túmọ̀ sí pé property, nítorí nínú Islam ọmọ property ni ó jẹ́ fún òbí ẹ̀. So that's why òbí ṣe lè ẹ bá wa drop wọn moderators please ẹ jọ̀ọ́ mo ń bẹ̀yìn thank you Mr. Malik ẹ parí ọ̀rọ̀ yẹn ẹ bá wa drop wọn wọ́n ṣe bí ọmọdé. So ìgbà míì so bó ṣe máa ń lọ nìyẹn. So tí Islam bá sọ fún wa pé ká discipline ìyàwó wa in what manner, like discipline word yẹn lásán gan ó rí dínkù obìnrin, ó rí dínkù personality obìnrin, pé kí wọ́n caretaker gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ lẹ́ẹ̀kan, caretaker ló pé láti gbẹ̀rẹ̀ láti nínú àwọn bí Quran ṣe máa ń contradict ara ènìyàn o bí Quran ṣe máa ń contradict ara ènìyàn ẹ̀ẹ́dẹ̀ nílùú ọpọlọ yìí láìkẹ́ fi wúye sí. So okay now caretaker kókó wá discipline kó discipline bíi ti báwo bí ọmọ ẹ̀ àbí báwo ni kílẹ̀ ń sọ fún wa. Nǹkan tá à ń sọ náà nìyẹn, tẹ́ bá tí Quran bá ní kí ọkùnrin discipline obìnrin ó túmọ̀ sí pé property náà lobìnrin jẹ́ fún, ó lè ṣe bó ṣe wù, ó lè bá wí, ó lè ṣe, understand? So ǹjẹ́ obìnrin lẹ́tọ̀ọ́ nǹkan báyìí? Ǹjẹ́ tá bá wo reality, ìyàtọ̀ wà nínú reality àti nǹkan tá là ń sọ. Tá bá wo reality, ṣé ipò bẹ́ẹ̀ lobìnrin wà ní? Ṣé ipò bẹ́ẹ̀ ló yẹ ká gbóbìnrin sí ipò ọmọdé? Nǹkan tá ń sọ nìyẹn. So at times ìyá mi kí n lè fọ̀rọ̀ mi gúnlẹ̀ sí ibẹ̀ yẹn, so ẹ jẹ́ ká máa calm down wò, ká try yẹ̀ wò, ká tẹ̀ try yẹ̀ wò bó ṣe ní discipline yẹn. Ẹ wá fún nígbà láàyè pé okay discipline báwo, pé ọmọdé náà jẹ́ àbí kẹ́ lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ tẹ́ bí àbí báwo ni, so that a tún máa lè wo bó ṣe máa lọ. So nǹkan tí ẹ sọ ni. Somebody is interrupting you on purpose over and over and over and over again. Look, kò sẹ́ni tó ń sanwó fún wa fún show yìí. Tẹ́ bá wá síbí báyìí, tẹ́ bá respect ara yín. Mr. Malik, me, I don't tolerate nonsense. I'm going to tell you that. I've been doing this for 4 good years. I know what I'm doing. I don't tolerate nonsense. Kì í ṣe pé mi fẹ́ kó sọ̀rọ̀, but it's the fact pé ẹnìkan sọ̀rọ̀, then interrupt. He's not ready for the conversation. One was very emotional. He needs to go and calm down and come back later on. Ẹ má misquote mi ò criticize yín fún anything. Èmi kàn sọ opinion mi criticize at all tí ẹ ní fault kankan. Ẹ má ṣì mí gbọ́. Nǹkan tí mo ń sọ ni pé ìgbà mi wà tó ṣe pé bóyá ká tiẹ̀ máa calm down sí level yẹn díẹ̀. Èmi kàn sọ ni you have done right, ẹ ṣe nǹkan tó right náà ni. Èmi kàn tún fi add opinion tèmi kún ni wípé bó ṣe sọ wípé. Honestly, Mr. Malik, me take it in a bad way. But you know, today mo ti share live previously, like inú kan bí mi ni because so many Muslim men tó sọ pé àwọn máa dó ọmọdé lórí live yẹn ó ti pọ̀ jù. Àwọn people in society wa, yes, so I'm not patient with these people tonight. A máa ń ríyàn lára ni. Ustaz ti wà lókè, Ustaz ńlá ti wà lókè. Ustaz ṣe wà bẹ́ẹ̀. Mọ̀ríyàbá bíkun, mọ̀ríyàbá. So Allah's wife, Ustaz ti wà lókè. Ẹ dákun kẹ́ tó máa bá ètò lọ. Ẹ kalẹ̀ mà kẹ́ tó máa bá ètò lọ mà. Ṣé ẹ ń béèrè question lọ́wọ́ wa ni àbáwá náà láǹfààní àti béèrè question? To be honest, Allah gbé wá sí court, so àwa là ń bí question, pẹ̀lú ẹ̀rí as well. I read a lot of moralities nínú ẹ̀sìn. For example, kọ́ máa bọ́mọdé sùn, kẹ́ nà ìyàwó yín, ẹrú, kẹ́ máa kó ẹrú, miliki yamin, àwọn right hand possession nínú Surah 424. So I could read a lot of immoral activities tí Allah yín permit yín láti ṣe. So nǹkan tá wá criticize lẹ́ni nìyẹn. So ṣé fẹ́ engage lórí topic yẹn sir?
mo lè engage pẹ̀lú pé tí ẹ bá allow èmi náà nínú ìbéèrè tẹ́ bá ń béèrè. Ṣé mọ̀ pé bíbá èmi kà sí wípé èmi ò kà sí pé ẹgbẹ́ anybody wá sí kóòtù ju pé nǹkan tí ò yé yín so òun la fẹ́ fi yéra wa. Bóyá làbóyè mi bàbá mi nìkan fún òye. dáhùn sí ìbéèrè yín ẹ lè béèrè ìbéèrè ṣùgbọ́n lórí Islam nìkan Bóyá yẹn ni òye ní o. ẹ máa gbọ́ ẹ ní Bóyá sùúrù èmi ni òye. stars ẹ ní So sùúrù ẹ lè that béèrè ìbéèrè. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní mímọ̀ tán yányán kò sẹ́dá tó ní tán. Ọlọ́mọ ṣe wọ lọ́nà. Ustaz ṣe ń gbọ́ mi ẹ lè béèrè ìbéèrè ṣùgbọ́n lórí Islam nìkan ni Islam Hadith Quran ẹ ṣe ẹ lè béèrè ìbéèrè lórí ẹ. It will not be in any other religion. Ṣé àpé àwọn tó bá pe èèyàn Ìbéèrè pé we don't come here nobody mọ nǹkan tó ṣẹlẹ̀ Mr. Ustaz wá bíbá yẹn láti wá criticize religion kankan tàbí láti wá polówó nǹkan kan fún àwọn èèyàn yẹn pé ó yá àti tiwa ní kẹ́ wá ṣe à ń ka Al-Qur'an láwa ń rí àwọn nǹkan kan tó jẹ́ pé ṣe ni kò applicable fún ayé tá a wà yìí mọ́ àti pé kò gun etí gbọ́ bí irú kí ànábì kò fẹ́ Aisha ní ọmọ ọdún 6 kó sì bá a sùn ní ọmọ ọdún 9 ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé lóòótọ́ if you are so conversant lórí internet ní ànábì fẹ́ Aisha ní ọmọ ọdún 6 ó sì bá a sùn ní ọmọ ọdún 9 that one is a sunnah torí pé ohun tí Muhammad bá ti ṣe is a sunnah àyàfi èyí tí Quran bá sọ pé òun nìkan ṣo ló lè ṣe o that is number 1. Number 2 ni wípé ìyàwó wa tí ó bá ti ṣẹ̀ wá ká kọ́kọ́ pé ká bá sọ̀rọ̀ tá a bá bá sọ̀rọ̀ tó bá gbọ́ fine tí ò bá gbọ́ ká fi oorun dùn tó bá padà gbọ́ ká padà máa súnmọ́ padà ẹlẹ́ẹ̀kẹta tí ò bá wá gbọ́ ká wá nà án bóyá nínà violently ni o bóyá nínà tí ò violently ni o kò ṣiṣẹ́ ní UK bó bá dánrú ẹ̀ wò ní nọ́mbà tán máa pè ọkùnrin yá ṣẹ̀wọ̀n àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wà nínú ẹ̀ bíi kí wọ́n jagun ẹni tó bá ti ń ṣe Islam tẹ́lẹ̀ tó bá lóun ò ṣe Islam mọ́ kí wọ́n pa wọ́n gbogbo àwọn nǹkan yìí ló ń fún wa ní ẹ̀dì kò dẹ̀ ń ṣì ní kò ń ṣànàná tí ń sọ lórí àwọn platforms wa tó pọ̀ torí ẹ̀ ló fi ní okay let us come and sue those things ẹ̀yin lẹ ò mọ̀ pé court ni and when the lawyers are talking they don't blab and they don't interject eléyà sọ tiẹ̀ tó bá ti land amut eléyìí náà sọ tiẹ̀ kò kì í ṣe chorus so ìdí nìyẹn tá a ṣe wà ní ibi báyìí tí ẹ kọ́kọ́ sọ dáadáa 5 tí Islam wá ṣe ní ilẹ̀ káàrọ̀ òjìrì tí ò tíì sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ṣe ẹ sọ dáadáa yẹn 5 tí Islam wá ṣe lọ́dọ̀ wa tí ò tíì sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ṣe. ọlọ́ọ̀bà sẹ́yìn lẹ́sàn dáadáa ṣe rí kí ọlọ́ọ̀bà fẹ́ ní kí á gbádùn ara wa dáadáa àwọn ìdáhùn béèrè kan ń bẹ tó jẹ́ pé ó wúlò láwọn àyè ibi tí ó dáa láti dáhùn rẹ̀ àwọn ìbéèrè kan sì ń bẹ tó yẹ pé kò wúlò àyè wo ni ìbéèrè ti wúlò àyè tó jẹ́ pé tí a bá ń dáhùn béèrè náà fún wa láti lè gbọ́ yé láìsí ní sí èdè àlébù kankan gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ ní tútù tí yẹn bá wáyé èmi rò pé ó yẹ kí a lè gbọ́ra wáyé àmọ́ bí béèrè bá wáyé láyé ibi tó jẹ́ pé kẹ́ ẹ tó wí kanlẹ̀ àtakò tí ń wà àbí bí èpè àbí bí àfáà kìnnì kan ti wọlé gbogbo nǹkan tó ń kọ nísàlẹ̀ yẹn tí yẹn ò bá sí èmi lérò pé Ọlọ́run bá nìkan ló ní mímọ́ jù so bí ọ̀rọ̀ yẹn bá ṣàdéhùn pé kò sí yẹn dédé bí mímọ́ náà bá ṣe jẹ́ à gbìyànjú lórí ẹ̀ now. Mr. Ustad, ṣé ẹ ti parí first statement yín? Ó ń gbọ́ yín. Okay, èmi fẹ́ sáré touch on ìgbéyàwó champion wọ́n mention earlier, marriage at 6 and ó bá ní àjọṣepọ̀ at the age of 9. So mo fẹ́ kọ́kọ́ get the first comment yín lórí kìíní because tẹ́ bá wò 54 years old man àti ọmọ ọdún 9 wọn ò ní anything in common. Kò sí nǹkan kan tó ní in common. Wọn ò ní any interest in common. Wọn ò ní any intellect in common. In fact, agbárí ọmọ yẹn kò tíì gbó. Ṣé mọ̀ pé age 25 to 28 ni brain man fully formed. Ṣé get?
ọmọ bẹ́ẹ̀ yẹn ẹ ṣì máa mú lọ school ṣe get to make sure she gets there safe. So a fẹ́ bi yín kí ni wisdom àbí kí ni ẹ̀kọ́ tá a lè kọ́ nínú hadith yìí ṣe get, because tẹ́ bá wò àwọn èèyàn náà ń ṣe even bá ṣe wà ní 2025 yìí ó ṣì ń ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, fistula clinic wà everywhere, wọ́n ti báyé àwọn ọmọ yẹn jẹ́, so à ń rí negative effect there, but ẹ̀yin pè ní sunnah, so ṣe lè bá wa dá sọ̀rọ̀ yìí, máa mute kẹ́ sọ̀rọ̀. Ẹ ṣeun, but kí n tó lọ síbẹ̀ bàbá dáadáa ti kọ́kọ́ béèrè pé kí n sọ àwọn nǹkan wúlò márùn-ún mi tí ìdáhùn yẹn bóyá kí n wá tún drop yẹn kí n fi dẹ́yìn lóhùn dédé nǹkan tẹ́ béèrè yìí. ẹ ṣe dáhùn lóhùn ti Aisha. Ẹ ṣeun. Ṣé rí tí wọ́n bá ń sọ̀rọ̀ Islam, ẹ̀sìn àlàáfíà ni, èyí tí ò bá yé wa ń bẹ̀ á ṣàlàyé fúnra wa. Ṣé rí tí wọ́n bá ń sọ̀rọ̀ hadith pé àná Muhammad sọ báyìí, àná Muhammad sọ báyìí, lọ́dọ̀ àwọn àfáà tó bá jẹ́ oníkéwu tí wọ́n nímọ̀ nípa tí wọ́n ń pè ní hadith, ọ̀nà méjì ni hadith ló gbà pín sí. Ọ̀nà kan bẹ à ń pè ní hadith sahih, hadith tó lẹ́sẹ̀ ńlẹ̀, tó jẹ́ pé ó gba àwọn sọ́ọ̀sì táwọn tá a rí pé ó gbà wá, àwọn tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó jẹ́ pé a lè gba hadith lọ́dọ̀ wọn ni. Wọ́n sì ń pe hadith kan ní hadith da'if, hadith tó jẹ́ pé ó lẹ̀, ìyẹn ni wípé ó ti ní ọwọ́ wípé àwọn tó gba hadith náà wá ó ti ní ààyè nínú pé kìí ṣe hadith tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó lálàáfíà. Báyìí ni kíní ẹ̀ ṣe wà programmed kalẹ̀, kìí ṣe pé bóyá nítorí ẹ̀ṣẹ̀ nídìí pé àbí wọ́n ń fọ́ọ̀mù ẹ̀kọ́. Ṣé rí hadathana Mu'alla bun Asad, hadathana ẹjọ́ ní sùúrù sá, ẹ jẹ́ kọ́kọ́ clarify hadith yìí ká tó tẹ̀síwájú ṣe get ká clear road yẹn, because ẹ ti educate me right now pé okay sahih wà ó da'if mo understand, wọ́n máa ń grade hadith, àní sahih àní hasan àdẹ̀ní da'if kò lágbára púpọ̀, bọ̀ tó bá ti pè ní sahih, for example ìtí mo fi ń hàn yín right now orúkọ ẹ̀ ti jẹ́ kó wà obvious, sahih Al-Bukhari 5134, and not only that ṣe mọ̀ pé consensus wà lórí age Aisha, ijma lè máa ń pè ní mi mọ̀ ṣe Arabic ẹni ijma, so gbogbo wọn on agree as long as ẹ bá ti jẹ́ Sunni Muslim o ẹ ń follow sunnah Rasulullah sallallahu alayhi wa sallam, Sunni Muslim nìyí, so wọ́n ti agree, so ẹ bá wa touch on that. So ṣé ẹ gba hadith yìí gbọ́ àbí ẹ gbà gbọ́, number one, and number two ṣé wà aware pé ijma consensus wà lórí age Aisha. Thank you sir. Ẹ ṣeun, but ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ẹ bá jẹ́ kí máa ẹ jẹ́ kí n gbà tẹ́yìn ti ju béèrè yẹn, ẹ jẹ́ kí n bá débi tí n bá ti tẹ pause, tí n bá wá tẹ pause yẹn gẹ́gẹ́ bí òfin tẹ sọ pé gbé kalẹ̀ ní kí n tó ìdáhùn ìbéèrè mi ṣe get nǹkan tó ń ṣẹlẹ̀ ní ustad kì í ṣe pé mò ń rí ẹ má bínú nǹkan tí mo bí yín kọ́lẹ̀ answer ẹ ti kọ́kọ́ sọ pé Islam is a peaceful religion, Islam I mean nǹkan tá a bí yín kọ́ nìyẹn, so tẹ́ ẹ bá dá mi lóhùn mo máa take yín back because deflection là ń pè yẹn ṣe get mo mọ bí mo ṣe fẹ́ lead conversation yìí, so tẹ́ bá ti ń go to the left máa bring yín back to the right, so ẹ kọ́kọ́ down question number one, ṣé ẹ gba hadith yìí gbọ́ àbẹ́ ẹ gbà gbọ́, so that mean ní waste time. Ṣé wàá mọ̀ pé n tó fún yín láǹfààní àti lè béèrè yẹn náà ni pé clarification tí mo kọ́ ṣe láti sọ̀rọ̀ nípa pé hadith kan wà tó lálàáfíà ìkan wà tí ó lálàáfíà, tí ẹ bá ṣe irú yẹn ní láǹfààní àti irú béèrè yẹn. So ibi tí mo ń lọ bẹ̀ ni wípé hadith ṣe yí tẹ̀ ká yìí wọ́n kọ́ sínú rẹ̀ fẹ́yìn ni wípé sahih, bọ̀ wọ́n ń pe kíní kan ní usulu fiqh, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn afá aládìsí gangan, so gba àwọn tí wọ́n kà sókè rẹ̀ yìí lẹ́sẹ̀ lẹ́mí support àdìsí so khalas ẹ jẹ́ ká gé kúrò báyìí. ẹ ṣe gan mo appreciate iṣẹ́ usulul fiqh náà ti máa ń yẹ hadith wò bóyá sahih ni tàbí da'if, kì í ṣe usulul fiqh, mustalahul hadith náà ti máa ń yẹ yẹn wò, so usulul fiqh ó ní nǹkan tó ń treat lọ́tọ̀, ṣe understand. So tẹ́ bá sọ wípé àwọn tí wọ́n kọ síbẹ̀ pé sahih wọn mọ̀ nǹkan tó ń ṣe, so then ẹ proof fún wa wípé wọn mọ̀ nǹkan tó ń ṣe ṣe get, báwo ló ṣe jẹ́ sí pé torí nǹkan tó ń kọ sí bíbá afẹ́ lè sọ wípé àgbáríjọpọ̀ gbogbo àwọn afá pátápátá ni, afẹ́ lè sọ wípé ìmọ̀ sí àwọn afá ni tí wọ́n jẹ́ àwọn afá jàǹkànjàǹkàn, ṣe understand, so tán fi síbẹ̀. So gẹ́gẹ́ bákan náà gẹ́gẹ́ bí ìyá wa ṣe sọ lẹ́ẹ̀kan inú Sahihul Bukhari ló wà, gbólóhùn sahih ìdí tó fi ń pè ní Sahihul Bukhari náà nìyẹn, ṣe understand, so àtàwọn story tó wà lábẹ́ àti mọ̀. So now tẹ́ bá jẹ́ sí pé nǹkan táwọn afá ńláńlá yìí tí wọ́n kọ kalẹ̀ pé sahih ni, tó bá jẹ́ sí pé kì í ṣe sahih lọ́dọ̀ tí any contra opinion, so then you can prove it. Ẹ prove ẹ̀ fún wa pé
kì í ṣe sahih pé da'if ni. So but gbogbo èèyàn ti gbogbo létí rí, gbogbo wa náà dẹ̀ ti rí pé àwọn àfáà ńláńlá tí wọ́n nímọ̀ jù yín lọ, so tí wọ́n dẹ̀ fi Islam yẹn mọ̀ yín, wọ́n sọ pé sahih ni. But anyway, we can still listen to you. Ẹ lè ṣàlàyé fún wa ìdí tí ó fi jẹ́ sí pé da'if ni tí ò ṣe é lò. Ẹ ṣé gan sir. Ẹ ṣeun. Ní ìdáhùn sí ìbéèrè yín, ẹ ní mustalahul hadith. Ntí à ń lo mustalahul hadith fún ní nǹkan tó ń treat hadith truly. Bọ̀ ṣe rí fíkẹ́ òṣùnà tí mo wí yìí, tẹ́ bá lọ wọnú fíkẹ́ òṣùnà, ọ̀tọ̀ ní tí ń treat, but yóò jòyè yín pé ẹni tí ò bá ní ìmọ̀ ìtàn pè ní usul fíkẹ́ kò lè ní ìtàn pè ní mustalahul hadith. Torí pé méjèèjì wọ́n jọ ń ṣiṣẹ́ tọ́ra wọn ni. bàbá ṣe gbàdísì gbọ́ àbẹ́ ìgbàgbọ́ explanation yìí ti ń lágbára tàwa níbi tá a lọ. Àdísì yìí mo ti ní káṣóòdì ní àwọn náà ń dákọ yí pé àfàgbà kan wà ìmọ̀ tèmi ní lérí ẹ̀ ni mo fi sọ̀rọ̀ fún yín yẹn. So ẹ rí àwọn ọmọ tẹ ní àwọn ọmọ ilé kéwu yín lẹ lè máa lọ sọ yẹn fún. ṣé gbàgbọ́ àbẹ́ ìgbàgbọ́. mo ti béèrè question kan, mo ti ní bí ṣọ́ọ̀tì bá ti wáyé ní máa láǹfààní àti bọ́lẹ̀ fún yín láti sọ gbólóhùn bá àwọn ẹ má sọ fún àwọn ọmọ ilé kéwu. Ẹni tó bá fẹ́ gbọ́ nǹkan yé bí ẹ bá ti ń sọ̀rọ̀ yín short, èmi á bọ́lẹ̀ tó dé sí fún pé èmi ń bá anybody àjẹ́. Bọ̀ fún wọn láti sọ pé ọmọ ilé kéwù mi ni mo lè máa sọ ọdún kan báyẹn fún, ó ti rọrùn. So yín tó bá ti bẹ́ẹ̀ náà ti takò fín. Mr. Ustad, ẹ rí pé tí ń panic nísìn, tẹ́ bá ti ń sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn, you are panicking. This is human reaction. Ẹ má panic, ẹni sùúrù. Ẹ ń panic lọ́wọ́, ẹni sùúrù, ẹ dẹ̀ control ara yín ẹjọ́ sá, so that I keep it respectful. So, Mr. Ustad, so if Aisha is not the age of 6, according to all your 4 imams, Shafi, Maliki, Hanbali, and Hanafi, wọ́n ti confirm ẹ̀, mo ti sọ fún yín pé ijma wà lórí kéèsì yìí, ẹ lọ check fún yín kẹ́ confirm. There's a scholarly consensus where they unanimously agree on the age of Aisha, number 1. Number 2, authority will lè ní láti override the Sahih Hadith. And thirdly, if Aisha is not the age of 6, bá ṣe mọ̀, and the marriage consummated at the age of 9, bá ṣe mọ̀, ẹ̀yin ẹ máa wá lọ bring evidence yẹn sọ pé rárá o, this is not the age of Aisha o, ẹ wá produce ẹ sọ pé okay, this is the age of Aisha. So after that ẹ máa wá mú àwọn scholars or àbí àwọn imams or àbí àwọn tafsir whatever hadith nǹkan tẹ́ bá fẹ́ pé anything Islamic tó back up claim yín, nǹkan tẹ́ máa ṣe fún wa nísìnyí. So right now ẹ mú ẹ̀rí wá pé Aisha o age ẹni yìí o, àwọn Sahih al-Bukhari o, irọ́ ló ń pa. Thank you, sir. Thank you so much, ma. But mo láǹfààní láti sọ fún yín pé mo ti ń rí kíní ẹ̀ bíbà tó ti ń wá bias. Mo ní ẹ ti sọ òfin tó wà ń bíbà yìí pé bí ẹ̀ bá ti fi lè sọ̀rọ̀ tó bá rude, ó ní láti apologize. So fún wọn láti sọ pé ọmọ ilé kí ó kí n tó answer àwọn question yìí ká kọ́kọ́ apologize gẹ́gẹ́ bí òfin tẹ́ gbé kalẹ̀. Torí ó ti di in short báyẹn fi mi láti sọ pé àwọn ọmọ ilé kí ó lè ní Hello, insulting. dúró ṣe àwájọ́ ọmọ ilé kéwẹ́ ló fi máa kọ́ wa ní kí lorúkọ ẹ̀ wọ́n ń bí ẹ pé ṣo faramọ́ àbó faramọ́ òun explain bí ẹni bá ọmọ kéwẹ́ ló ń bá sọ̀rọ̀ bá ń sọ fún ẹni yẹn náà kò mọ ohun tí ó wù ló sá lọ ọ̀dẹ̀. What a waste of time. What a waste of time. My goodness. And people any patience, àwa máa ń lárí wọn mọ́ kàbá àwọn moderators mi, we don't play. Teba whatever engage. Sherry, he runs away from the question. Teba be one he answer directly. Timbawa bring one back. One ma deflect kiri. One ma jump from here to here. Timbawa bring one back. Bàbá wa Malik ń sọ ayé ẹ ti ń já. Ìgbà tó ń gbọ́ nǹkan tí ìyàwó ń sọ ayé ẹ ti ń já. So wá way one way or the other. Ṣáwa jọ mọ kéwú ẹ̀ ni? Is that an insult? Ṣé mo jọ mọ kéwú ẹ̀ ni? Tọ́ ní usulul fiqh ilẹ̀ ti máa kọ́ hadith. Tí o mọ̀ ń pẹ́ kò sí nígbà yìí. Usul bí kíná sí ní hadith wo náà kọ́ ní usulul fiqh. Irọ́ ti pọ̀ jù. You could have given him a chance to explain. How many chances am I going to give? Look, I don't like to baby grown men or grown women. You come up, left, right, and you people understand when you have done this for a while. MS Baba can testify. You don't fall for that trick. It's a trick to deflect from the topic. Sherry pé mo bí wọ́n okay o ẹ ti sọ pé okay gba hadith yẹn gbọ́ ẹ lọ mẹ́rin wá instead of kẹ́ lọ mẹ́rin wá ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ you need an apology for what? Come on guys, please.
We need intellectual Muslim. Uncle ti sọ pé wèrè ló ń ṣe Islam. èmi tiẹ̀ fẹ́ apologize but mo ti mọ̀ pé ó fẹ́ sá lọ ni sincerely. bọ̀ ms bàbá ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run ẹ má bínú mo bẹ gbogbo ilé o ẹ má bínú o tọ́rọ̀ mi bá ń sound bíi kíní bọ̀ ó yẹ mí lẹ́nu o àwọn ìran ànábì àwọn tó orúkọ wọn ó jọ orúkọ ànábì gbogbo ìṣe wọn ọ̀rọ̀ ẹnu wọn nǹkan tó kọ ó jọ mọ́ gbogbo nǹkan ìran ànábì wọ́n kọ hadith àwọn ọmọ ìyá tèmi tó yẹ pé àwọn baba ńlá wa tó gba Islam wọ́n fetí gbọ́ ni wọn ò sí ń bẹ̀ ẹ̀yin wá lẹ káàsù àfáà náà ti káàsù ẹ̀ ó ládìtì àfáà náà káàsù sọ yìí ládìtì nǹkan ṣe wá o gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nǹkan ṣe wá o àfáà ilẹ̀ Yorùbá ó lóun káàsù hadith tọkọ sọ yìí gàdàgbà báyìí sí tẹ bá Google classification of hadith nsìn ẹ máa rí bẹ Hasan sọyìí hadith tó yẹ pé kò ń ṣe pé ọ̀rọ̀ yẹn ó kàn jáde lásán ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ kí ló máa ń pè wọ́n náà àwọn tó ń jẹ́ àròlé ànábì. Strong narration so a lè find even in other. bẹ́ẹ̀ ni màmá mi àwọn tó jẹ́ àròlé ànábì ní. different hadith wà tẹ́ pé ó mention age Aisha very strong narration. ó confam ẹ̀ ìtumọ̀ nǹkan tá à ń sọ nìyẹn pé àwọn tó tún jẹ́ ìran ànábì míì tó jẹ́ olórí ẹ̀sìn Islam wọ́n confam hadith this particular hadith pé ànábì fẹ́ Aisha ní ọmọ ọdún 6 ó dẹ̀ bá sùn ó wọlé tọ́ ní ọmọ ọdún 9 ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá tí wọn ò mọ ìran ìyáláyà wọn ò bí yín dá first 10 rows people listen to this first 10 rows ní Kaaba tó bá ń kírun wọn ò bí yín dá kẹ́ tó ń bẹ̀ wọn ò lè gbà yín láyè àwa mùsùlùmí làwa náà wọn ò lè gba ìran ìyáláyà yín láyè kẹ́ tó sí first 10 rows ní Kaaba kẹ́ kírun bẹ̀ ẹ̀yin wá ń sọ pé council sọ yìí ládìt ogun ti ń jà wá lẹ̀ Yorùbá o gbogbo ọmọ Yorùbá ẹ dìde o ogun ti ń jà wá o ẹ wá lẹ̀ mi tí ẹ mọ̀ nǹkan tí máa sọ lálẹ́ yìí. nǹkan tí Muhammadu ṣe náà nìyẹn Muhammadu náà nìyẹn so àwọn ètò tó tò kalẹ̀ ṣẹlẹ̀ ní tó bá wo Qur'an dáadáa tó wo hadith dáadáa tó wo ìgbésí ayé Muhammad dáadáa táwọn ọ̀rọ̀ tó sọ gbogbo nǹkan tó sẹ́ẹ̀tì kalẹ̀ tó máa ṣẹlẹ̀ náà ni ó ti sẹ́ẹ̀tì kìíní yẹn lẹ́yìn pé ti even ẹ máa tí kìíní yẹn bá wọ̀nyàn lára tán ẹ máa gbájú àwọn tí wọ́n ṣe gan-an ṣe ọ̀nà tán so gbogbo track yìí. àbáwí wọ́n á dẹ̀ wá take ẹ̀ personal ni wọ́n máa gbọ̀n wọ́n máa vibrate báyìí má take kìíní personal ìwé là ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣẹ̀yìn là ń bá wí you see intoxication ni it's like a drug addict ó ti wọ̀ wọ́n lára gidi seriously no. Muhammadu délé ni kí Muhammadu dé láwọn. ṣé mo pé pàtì ọpọlọ tó máa ń responsible fún drug addiction is also the same one for religion very addictive ẹ bá dẹ̀ rí gbogbo ritual wọn yes gbogbo ritual wọn tó máa ń ṣe is to keep them within the cult gbogbo pray 5 times a day fast from it's all part of the ritual yes. Exactly. Kí Muhammadu délé ní kó ní ara o kó jáde kó ní irọ́ ni mo pa fún yín o I swear àwọn ọmọ ìyá wa ńlẹ̀ Yorùbá kan wọ́n á sọ pé no wọ́n ní àwa máa ṣe Islam níṣẹ́ kó ní àní orí burúkú mo ti lè kalẹ̀ fún yín sẹ́ àní wo nǹkan tí mo ṣe ò da in fact èmi gan ti ń jóná lọ́wọ́ báyìí wọ́n ní àwọn máa sọ pé a máa jóná pẹ̀lú ẹ̀ má wọ rí ìfọkànbalẹ̀. àtàǹkọ́jọ àwọn Arab ní Islam kò ń ṣe ẹ̀sìn it's not a religion in any cause. Imagine máa ń ta engage lánàá bó láti ẹ̀ engage ẹ̀ ó sọ nígbà tá a kọ́kọ́ máa sọ̀rọ̀ some months ago òun lè pa ọmọ òun tó bá fi Islam sílẹ̀ imagine ọmọ tó bí intoxication ni wọ́n ti wà addicted. mèrè tó lóyún tọmọ òun bá jalè ó máa gé ọwọ́ ẹ̀ náà kọ́ tó béèrè àwọn ms bàbá wọn béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní wọ́n gbé kíní ọmọ ẹ̀ tó gé ọwọ́ ẹ̀ jáde wọ́n wá ní pé tọmọ ẹ̀ bá jọmọ yín ṣẹ́yìn náà máa òfin Islam lẹ máa fi ṣe ó ní kí ló yẹ kó ṣe òfin Islam ló yẹ kó ṣe náà ó máa gé ọwọ́ ẹ̀ ogun tí nígbà wà lẹ̀ Yorùbá
àtàwọn Fúlàní ogun wá dé bàbá àti ẹ wá jẹ́ kí n fìrí ta ló máa support ó ní Islam lòun máa support imagine wàhálà gidi ni o. Ẹ̀wọ̀n tó wà nínú request button tó bá jẹ́ Muslim nìyí ẹ type 1 sí comment section. Ó tiẹ̀ ní ọ̀rọ̀ guy kan tí ó máa wù mí kí a sọ so gbogbo ilé ẹ má bínú. MS ṣé kí n tẹ̀síwájú? ẹgbẹ́ ààrẹ ìgbà tá àti èrè muslim báyìí ok ṣé ṣe fẹ́ ka kíní kéwù ní àdúgbò ìbíkúnlé ẹ fẹ́ lecture wa ni. ìbíkúnlé kẹ́ni náwó. mo fẹ́ sọ mo kàn fẹ́ fún àwọn èèyàn ní information nípa ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ recently ni so ká lè mọ báwọn mùsùlùmí ẹ̀ bọ́n ṣe burú sí so then advice fún àwọn èèyàn so tí wọ́n bá ẹ má bínú àbá tó ṣe wọlé so advice fún àwọn èèyàn tí wọ́n bá táwọn náà bá ronú pín wàdà so tí wọ́n fẹ́ kúrò ní Islam àti nǹkan kan bẹ́ẹ̀ so ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ó bani lọ́kàn jẹ́ ni so but anyway so tí wọ́n pé èèyàn wà nílẹ̀ tó ń fẹ́ sọ̀rọ̀ so a lè sún di ọjọ́ mi àbí tá a bá ti ń ṣe ìkíní lọ́jọ́ Wednesday a lè máa pàdé ká máa discuss it anyhow ṣá so bóyá kí àwọn èèyàn tó bá fẹ́ gbóhùn sókè. ẹ jẹ́ kẹ́yìn tó wọlé ìsọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ tán ṣe bí kò lè take time ẹ kàn lè sáré sọ ìṣẹ́jú kan ṣẹ́jú méjì so Mr. Ìbíkúnlé ẹ lè gbóhùn sókè. ẹ kálẹ́ akó ètò mùsùlùmí lèmi o mo sì rákọ̀ọ́lé yín tẹ́ ní wèrè ní Islam báwo ló ṣe jẹ́ o. Emo, a lot of things wà nínú Islam tí àwa feel bẹ́ẹ̀ ni pé kò match society wa kò match environment wa nowadays for example a sọ̀rọ̀ nípa ànábì yín tó fẹ́ ọmọ ọdún 6 ó dẹ̀ bá lọ sí ó fẹ́ ọmọ ọdún 6 ó dẹ̀ lọ bá a ní àjọṣepọ̀ ní ọdún 9 ṣẹ́gẹ̀t tẹ́ bá dẹ̀ wọ ọmọ ọdún 6 ọmọdé nìyẹn 1 2 3 4 5 6 even ọmọ ọdún 9 ọmọdé ṣì ní ṣẹ́gẹ̀t so ẹ̀yin náà mọ̀ yẹn àgbàlagbà ní gbogbo wa ọmọdé ò lè consent rẹ̀ sínú marriage ẹ̀mọ̀ nínú Islam náà wọ́n ní pé bàbá lè fẹ́ ọmọ ẹ̀ ọmọ young girl ẹ̀ ó lè gbé into marriage ṣẹ́gẹ̀t so irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dá fún society wa kò ń benefit àwọn girls yẹn ó máa ń jí childhood wọn away from them ṣẹ́gẹ̀t ọ̀rọ̀ kéèyàn máa bọ́mọ sùn and stuff like that so nǹkan tá à ń sọ̀rọ̀ nípa nìyẹn so ẹni tó bá ń tẹ̀lé irú ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn religion bẹ́ẹ̀ yẹn ṣé èèyàn lè pè ń wèrè ni ṣẹ́gẹ̀t because kò normal ṣẹ́gẹ̀t ibi tẹ́mi ń gbé ẹ máa ṣẹ̀wọ̀n ni ṣẹ́gẹ̀t because ọmọdé ni wọ́n so ẹ bá wa testify sí yẹn ẹ bá wa sọ̀rọ̀ sí yẹn because kí ló dé tálà ṣe permit ẹ. Okay. Alukurani wa ní ń já kún fásikún bínà báyìí fatabayanu ìyẹn ni pé tí wọ́n bá gbé ìró kan wá bá yín ẹ wádìí rẹ̀ dáadáa kẹ́ẹ̀sì rí pé rí òkodoro. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo àwa tá ń bẹ ní orí platform lónìí a sì nínú generation rẹ̀ a máa rí àwọn àkọsílẹ̀ nínú àwọn àdìsí àti àlùkùránì tí Ọlọ́run bá fi rán tí kò sì rújú. Àdìsí tí ẹ wá gbé wá fún wa ní alẹ́ àdìsí tí ìyá wa Aisha radiyallahu ta'ala anha nígbà tí wọ́n lọ béèrè àwọn kan ni wọ́n lọ wádìí ẹ rí i pé àlùkùránì ẹ̀kọ́ ni ìmọ̀ ni bẹ́ẹ̀ náà ni àdìsí náà wọ́n á lọ wádìí pé for example ní ìsìn kò sí nǹkan tí alukurani kò sí nǹkan tí Islam tí ò kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa rẹ̀. ẹjọ ẹ wá sí ẹni sọ̀rọ̀ sàn nǹkan tí mo bí ń kọ́ ni ìṣẹ́rí pé èmi mo wà mí interject mi ń disturb yín unless tẹ bá ń sọ nǹkan tí a bí yín ṣẹ́gẹ̀t mo bí yín ní specifically mo sọ̀rọ̀ child number 1 ṣé ẹ gba hadithi gbọ́ abẹ́ ẹjọ ẹgbẹ́ mi sí big screen ṣé ẹ gba hadithi yìí àbí ẹ gbà because alfa tó wá sókè ó sọ pé dọ̀yí fún ni so ẹ bá wa kọ́kọ́ kà Sahih al-Bukhari 5134 ni mò ń kà ni mò ń reference so ẹ bá wa kà kẹ́ sọ fún wa ṣé ẹ gbà gbọ́ abẹ́ ẹ gbà gbọ́ first of all because mi ìfẹ́ waste time mi bí mo ṣe waste time mi pẹ̀lú ṣèyíkù yẹn. Mo gba àdìsí yẹn gbọ́
Okay, ẹ dúró síbẹ̀, ẹ ti gbàgbọ́. Now, so ẹ ti gba hadith gbọ́. Ẹ má change mind yín o, ẹ ti gbàgbọ́. Okay, thank you, sir. So ẹ fún wa ní kí ni wisdom ká marry àbí ká fẹ́ ọmọ ọdún mẹ́sàn-án at the age of 54, ká dẹ̀ bá sùn at the age of 9. She get, because Ànábì yín, according to narration, only he was 54 àbí 53, 54 ìgbà tó fẹ́ Aisha. She get. So kí ni only in common ẹ bá wa sọ fún wa, kí ni wisdom, kí ni benefit ẹ? Okay. Òun náà ni mò ń ṣe ní àlàyé gẹ́gẹ́ bí ẹ ṣe bi mí léèrè. Stop music now. Ẹ dúró náà, ẹnìkan ní pè mí. Kọ́ yín kẹ́ padà wá. ìyá wa ẹ bá jẹ́ ká béèrè béèrè yẹn báyìí pé what do you understand by the word pedophile? Number explain. SO PDF because of Sorry. TikTok. Yeah. Yes, PDF. Kí ló mọ̀ kí ló yí wọn nípa ẹ̀ láàfin mọ̀ bóyá ẹni tó yẹ ká Dictionary wà lálẹ́. bóyá ẹni tó yẹ ká yìn àwọn tí à ń gbé sókè ìkànsọ lára ọ̀pọ̀lọpọ̀ ohun mọ̀ nǹkan kan wọn ò kí ni àwọn nǹkan tá à ń sọ yóò yé wọn ó ń strange sọ́pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ ṣe mú yẹn ṣé ẹgbọ́n nǹkan tí mo ń sọ báyìí mo ní àdìsí tẹ́ ẹ gbé wá mi ò sọ pé irọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni but ǹjẹ́ bẹ́yìn ṣe ń sọ̀hún ní ẹ̀kọ́ tí àdìsí yẹn kọ́ wa ní tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ nìyẹn o ọ̀tọ̀ ní kíyàn kọ́ yẹn lẹ́kọ̀ọ́ torí ẹ̀yin tó torí ẹ̀nà ṣe ní kẹ́yìn sọ ọ̀pọ̀ tí ó kọ́ wa. mo rò bí àáfà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ọmọ kéwú díẹ̀ tí àbá sì fẹ́ parọ́ tá a bá fẹ́ ṣàbòsí. kí lẹ fẹ́ ṣe ń sìn sá mo fẹ́ bèrè question kí lẹ fẹ́ ṣe ń sìn. ohun tí mo mì ni pé ìbéèrè mi ni pé àdìsí tẹ́ ẹ gbé wá yẹn. àní kí nìkan tẹ fẹ́ sọ fún wa ń sìn ká lè fi yín lẹ̀kẹ́ máa sọ̀rọ̀ lọ kí nìkan tẹ fẹ́ sọ fún wa ń sìn. ìdí tí mò ń sọ fún yín ni pé ìtẹ̀yìn kò tẹ̀ sọ lẹ́nu ẹ farabalẹ̀ ẹni kí ni mo fẹ́ sọ mò ń sọ lọ́wọ́ ẹ̀ jẹ́ sọ. ẹ ó yá mo ti gbọ́ yín bóyá nẹ́tíwọ́ọ̀kì. mo ní àdìsí tẹ̀yìn gbé wá yẹn bí wọ́n wá bi ìyàwó mi léèrè nípa kó lè dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ kò sí nǹkan tí ò lè sọ àmọ́ ǹjẹ́ ṣé nǹkan yẹn gangan sóun ló happen ni mo fi sọ pé Al-Qur'an ní tí wàá mú. Mr. Ibikunle bí hadith ṣe ń ṣiṣẹ́ nìyẹn ṣe get sorry Mr. Malik ẹ má bínú Mr. Ibikunle bí hadith ṣe ń ṣiṣẹ́ nìyẹn they are the sayings and the doings of the prophet ṣe get so ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ pé èmi ní ìsinmi ṣe mùsùlùmí sọ mi ò gba ilé ìgbọ́ ẹ̀yin lẹ ní láti gbàgbọ́ because muslim ni so ìyẹn ò kàn wá a kò fẹ́ mọ̀ pé ṣé hadith tá gbé wá síwájú wa yìí ṣé sahih ni ṣó wà okay ẹ jẹ́ á tẹ̀síwájú pẹ̀lú questioning wa ẹjọ́ sá ẹ ń dìde ẹ little bit. bẹ́ẹ̀ni ó wà okay. kì í sá I need gbogbo story yẹn tẹ́yìn bá gbàgbọ́ ẹ̀yin nìyẹn tẹ́ ẹ bá gbàgbọ́ it's between you and your Allah and Muhammad sheget kò ìyẹn ọ̀kan wa now so number one mo fẹ́ bí ṣé mo ringtone wo lélẹ̀. naam kí la wí. ẹbìyín mo ní ṣé ọmọ ọdún mẹ́sàn-án obìnrin kí ló ní in common pẹ̀lú 53-year-old man. ọmọ ọdún mẹ́sàn-án obìnrin. yes sir kí ló ní in common. olúkálùkù ló ní choice rẹ̀ choice tó wù nìyẹn náà. ṣẹ́yìn lè fẹ́ ọmọ ọdún mẹ́sàn-án. tó bá wù mí mo lè fẹ́ náà. okay. Thank you very much, Mr. Malik. I hand over to your species. ìgbà tọ́rọ̀ di dípẹ́ tàtọ́ ẹ wá ti sí mi. No, me lè sọ̀rọ̀ mọ́ because too many people. I'm going to lọ live earlier. So many Muslim men want to offer bọ́mọdé sùn. Mo ti gbọ́ so many people say kí ni they were very dangerous. So mo ti pass on handle your species. Ṣé ẹ mọ̀ pé nípa sẹ́ẹ̀sì? A rí ẹni tó láìkí ọ̀rọ̀ bọ̀ tó láìkí obìnrin tó sanra a rí ẹni tó láìkí ọmọ kéke a rí ẹni tó láìkí àgbàlagbà kódà nílùú Èkó ara àwọn ọmọ 20 years 25 years tí wọ́n lọ fẹ́ ya 50 40 now ẹni tó bá choice olúkálùkù ni love ò sí nínú nǹkan tó jẹ́ beating pé bóyá a lè kàkún pé nǹkan tí ò dá bí mo ṣe wà mo lè fẹ́ ọmọ kódà mo lè lọ́mọ ọdún kan ló wù mí kí n fẹ́
that is my choice no kò sí nínú problem tẹ́nìkan lè sọ fún mi pé báwo ni mo ṣe lè ṣe lè nígbà tí ẹ bá ti sọmọ rẹ̀ kò sí nínú wàhálà tèmi náà. bàbá ẹ ṣe sùúrù ṣe bọ́mọ ẹnìkan náà lè máa fẹ́ ìgbà tẹ́lẹ̀ tí ìgbà ti sọmọ rẹ̀ ṣe bọ́mọ ẹnìkan náà lè máa fẹ́. ebi ń fagídí fẹ́ ọmọ ń tàn ebi bàbá rẹ̀ ló fà lé mi lọ́wọ́. kí ló máa wù yín bàbá ìdá ẹjọ́. n fẹ́ bẹ̀rẹ̀ pé báwo l'Ànábì ṣe fẹ́ Àìṣà ni. èmi ò tí ì dá yẹn gba ayé ànábì o. ẹ ká nu Quran kò sínú Quran. bàfà kí ni ó lè wù kí ló wù yín lára ọmọ kékeré ẹ sọ pé oríṣiríṣi obìnrin ló wà ẹ jẹ́ kí n mo ń bọ̀ náà ẹ sọ pé nǹkan oríṣiríṣi ló lè wù yín lára ọ̀rọ̀ bọ̀ lẹ́pa nǹkan kan báyìí so even lẹ́pa tó jọrọ̀ bọ̀ nǹkan kan ló sì máa wù yín lára lẹ́pa ṣe understand so bóyá dẹ̀ choose ọ̀rọ̀ bọ̀ náà nǹkan kan náà ló máa wù yín lára ọ̀rọ̀ bọ̀ bóyá Bakassi ni bóyá Chelsea ni àbí ẹ understand so now kò ní dábàá láti Muhammadu pé wá bínú so now kí ló wù yín lára ọmọ ọdún kan tẹ́ sọ pé kódà ẹ lè fẹ́ yẹn gan so kí ni ó lè wù yín lára ẹ like àbí ọmọ ọdún kan ọmọ ọdún méjì mẹ́ta mẹ́rin sí mẹ́fà kí ni nǹkan tẹ́ lè sọ fún wa ẹ kàn describe ẹ fún wa like ẹ ṣàlàyé nǹkan tó máa attract yín tó máa mú yín tó máa jẹ́ kí kíní àsákàrí yín kíní ọmọkùnrin kó lè wọ̀n kó dìde kó ti gbìṣ kẹ́ máa wá fi sí pùtù ẹ understand so kí ni nǹkan tẹ́ máa rí yẹn ṣe understand so tó ẹ ṣàlàyé fara ayé kan kẹ́kọ̀ọ́ àwọn ọmọ Nàìjíríà ṣe kàn sá thank you. ok tí mo bá ní ọmọ ọdún kan wù mí àkọ́kọ́ ni pé mo rí i pé tí àrọ̀bà ni kò tí ì sẹ́ni tó járí kò sì tí ì sí ọkùnrin kankan tó ti kọnu sí rí pé mo fẹ́ kò tí ì bá ẹnì kankan ní àdéhùn ìfẹ́ àyàfi èmi nìkan now ẹ̀tọ́ tèmi náà gbọ́dọ̀ ṣe ọkọ níwájú rẹ̀ tàn bó ṣe wà ní. yes very good of you ìdáhùn yìí yẹn o very very so nǹkan tí mo sọ ni pé ṣe rí nǹkan tẹ́ sọ yín sì torí pé ó jẹ́ tí a rọ̀bà nǹkan ṣe mọ̀ pé gbogbo àná làjọ jẹ́ àti adult ni wá ṣe understand so adẹ ẹnì kọ̀ọ̀kan nu wá dẹ̀ mọ̀ sáyẹ́nsì díẹ̀ ṣe understand kò lè jẹ́ pé nítorí pé ó jẹ́ tí a rọ̀bà àwọn kan yẹn ò kì í ṣe reason àbí tẹ́ bá dẹ̀ ní scientific proof wípé torí pé obìnrin jẹ́ tí a rọ̀bà ó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin kó dìde ṣe understand so àbí nǹkan kan báyẹn so kí ni nǹkan tó mo bí nìyẹn tẹ́ ẹ ti dáhùn kí ni nǹkan tó wà lára ọmọ ọdún kan sọmọ ọdún mẹ́fà tó lè mú nǹkan ọmọkùnrin gbérí tí ì ṣe pé bóyá ẹ lárùn o ṣe understand so a lè search ẹ̀ gan scientifically pé bóyá ẹni tó bá ẹ understand so tó bá yẹ pé ẹ bá wà convinced a lè search ẹ̀ anywhere ayé ti rọrùn so láì ṣe pé yàn lárùn láì ṣe pé nǹkan ṣèyàn nínú ara so tẹ́ ẹ dá pé léèyàn torí pé ṣe understand tí tẹ́ ẹ dẹ̀ pé lọ́mọkùnrin so now kí ló lè máa fa kí ni ẹ lè rí lára because ara ọkùnrin òun kàn déédéé dìde ṣe get by anything so láì ṣe wípé nǹkan kan attract lára obìnrin so kí ló wà lára ọmọ ọdún kan sọmọ ọdún mẹ́fà gangan ṣe Chelsea ni tàbí Bakassi tàbí ẹ understand you know all those ẹ kàn sọ fún wa I don't know maybe there's something else tó máa attract but ìyẹn like scientifically ni mo sọ fún yín in reality so gbogbo alámọ̀ in reality wípé torí pé èèyàn kan jẹ́ tí arọba kò túmọ̀ sí pé bóyá èèyàn kí nǹkan ọmọkùnrin dìde so torí pé èèyàn kan jẹ́ tí arọba gbogbo alámọ̀ yẹn ẹ̀yin gan mọ́ àfa so but tá a bá sọ nípa scientifically like nínú reality nínú ìmọ̀ ìjìnlẹ̀ so kí ni nǹkan tó lè attract ní lára ọmọ ọdún kan sọmọ ọdún mẹ́fà ẹ ṣe gan ṣẹba gbóhùn sókè thank you. ok ṣe rí tá a máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́ oníbólúkálùkù ṣe máa ń lo ìfẹ́ tiẹ̀ ẹ̀yin ẹ dúró ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ẹ ti béèrè ẹjẹ́ mi náà sọ̀rọ̀ náà. ẹ̀mí sáró tí mo kàn ṣe wáwù ní mi kúrò mi nílé. ok ṣe rí a bá ń sọ̀rọ̀ nípa àfẹ́ ó ní nǹkan tó lúkálùkù máa ń rí nínú ìfẹ́ bí mo ṣe wà mo lè rí pé kóbìnrin ó lọ́yàn ó lè jẹ́ kára mi ó move ẹlòmíì sì ni ìyàwó rẹ̀ ò ní ń pa ara rẹ̀ sì ń move bí mo ṣe wà mo lè wà pé kóbìnrin ó nídìí ó lè jẹ́ kára mi ó move ẹlòmíì sì ni afa whatever you are saying nǹkan tí mo fẹ́ sọ lálàyé ni pé nǹkan tó lè attract you sọmọ sí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ dákun nǹkan tí mo fẹ́ ṣe lálàyé ni pé a rí i pé nínú bí wèrè ṣe wà tí wèrè bá ń lọ lẹ́yìn tó ya wèrè a rí àwọn kan tí wọ́n lọ mọ́ bá sùn a lè sọ pé ńgbà tó ti ya wèrè kí ni nǹkan tí wọ́n rí tí wọ́n fi ń lọ bá sùn àwọn ni wọ́n mọ̀
ẹni tó bá wọn bọ́ ọmọ ọdún kan sùn òun ló mọ tó rí èmi tí mo bá sọ pé mi ò lè bá sùn èmi ni mo mọ tó rí ẹni tẹ dé kò sí yẹn bàbá wàhálà ńbẹ̀. ẹni tó bá wá bá wèrè sùn ẹ ṣeun mo gbádùn yín in fact hi a nídìí irun yín púpọ̀ ká máa wá sórí ètò ẹ ṣe gan sa so tí ẹni tó bá wá bá example tẹlu yẹn dá ẹni tó bá wá bá wèrè sùn kí lẹ̀yin máa pè náà kí ni ẹni tó bá bá wèrè sùn lọ́dọ̀ tí kí lẹ̀yin máa pè ẹ ṣeun. kò kí ṣe wèrè náà ẹni tó òun sẹ́rí gbogbo wa bá ṣe wà kí ṣe gbogbo wa lálẹ́ dẹnu kóbìnrin o ẹlòmíín bẹnu wa ní ìsìn tí wọn bá ní ó tòṣì obìnrin wọn bí ìyá rẹ̀ dá kò mọ bóòlù mo ṣe fẹ́ fẹ́ obìnrin wọn sì bá pè ní. Láìtọ̀bọ̀lá ẹ dákẹ́ ẹ má dá sí Láìtọ̀bọ̀lá wọ́n fẹ́ distract ọ̀rọ̀ yẹn ni sódà àwọn èèyàn àwọn nílé record ọ̀rọ̀ so ẹ àfáà tẹ̀síwájú. bí mo ṣe wà yìí tí wọ́n bá ní kẹ́mi àti ká tòṣì obìnrin ó ṣeé ṣe kí n mo obìnrin tòṣì jù ń lọ. a rí àwọn èèyàn tó já sí pé àwọn tí wọ́n bí wọn ni wọ́n fi ìyàwó fún wọn báyìí pé ọmọ mi yìí kò mọ bó ló ṣe fẹ́ bóbìnrin sọ̀rọ̀ ọ̀dà obìnrin ni máa fún lóyún máa bí kọ́ máa bímọ fún ọ tí wọ́n sì wà dòní. a sì rí nínú ẹlòmíì tó já sí pé kódà kọjá ọmọ pírẹsẹ̀ǹtì yóò mórí rẹ̀ wálẹ̀ bọ́lọ̀ ń ṣe dá ọkùnrin nìyẹn. ibi tó sì yẹn ibi ìfẹ́ òun kò sẹ́ni tó lè sọ pé máìdí mi ni tí mo fi nífẹ̀ẹ́ ìyàwó mi àbí tí mo fi hate ìyàwó mi kò sẹ́ni tó lè tú ìṣẹ́. ìyá wa mọ́mì wa mo ti dá bíṣẹ́ẹ̀tì yín padà fún ẹ ṣeun. So come and collect. The man has escaped again. To be honest, I have nothing to say, but what she said, pay attention. This is and also hack Malik. This is Islam, so careful, protect our baby girls. That's all. Me, because I've heard too many Muslim men say that they would do that with a child.